lọ́mú wọlé mọ́tò bọ̀gìnì ọkọ̀ lọ́yẹ ti tóbi tó olúwa ọlọ́run gbogbo ayé orin ẹ̀mí ni ó kún sẹ́nu olórin ẹ̀mí láàánú fúnra wọn ìyẹn Yínká Ayéfẹ́lẹ́ àwa náà bọ́ dúpẹ́ abáwọn yọ ọlọ́run ti mú lè rí iṣẹ́ gbogbo ìlérí tó tẹnu àwọn èèyàn ńláńlá pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tẹnu wọn ṣe wípé chairman ẹ máa gbúrò mi àti gbúrò wọn báyìí o mọ́tò ńlá bọ́gìnì ni a gbọ́ wípé gómìnà Mákindé tó gbọ́wọ́ wọn ṣe o àwọn náà bá ń yọ o ṣùgbọ́n nǹkan kan wá ni o ọmọ Nàìjíríà tún ti fọ́n sórí ẹ̀rọ ayélujára o ṣe ní kàkà kan mọ̀ bọ́n dúpẹ́ ṣe náà tún wá ìdí kan àbí àtàmọ́ pé ṣé mọ́tò wa lè dàbí ilé sójú àpálẹ̀ jojú ara mú ní kí n ti ń bẹ̀sẹ̀ ìnílé yín jó ni àbí ṣé wọ́n ṣèyàn lóore yóò sì mọ̀ sọ wípé kàkà tẹ́ẹ̀fì fóònù mọ́tò ẹ̀ fóònù tírélà àbí kẹ́ fóònù ní aeroplane ṣé bí n tọ́ bá fún náà ni ó gbà ẹ̀ ṣe mórè Nàìjíríà báyìí náà ṣùgbọ́n ẹ̀ tán gbé mọ́tò fún ó lò mórè filẹ̀ ilé méjèèjì ilé kan ìyẹn wà standby ni ó wà stationary ilé kejì mobility ó wà mobile ilé náà ni mọ́tò kò wà ní jẹ́ pósí fún yín bọ́dà Yínká mọ wulẹ̀ ẹkún ayọ̀lẹ̀ ń sùn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ilé ọba tó jóná wà lówó sí ẹjá kó ń bẹ ẹjá wá dé stúdíò kejì lọ́hùn-ún kì í ṣe lọ́dọ̀ wọn o lọ́dọ̀ bá mi Alhaji Hamzat Oríyọmí bẹ́ẹ̀ bá rántí ńgbà tí ọ̀rọ̀ Mohbad tó ṣẹ̀ ṣẹlẹ̀ ńgbà náà tí gbogbo ẹ̀ gbóná girigiri rédíò station Alhaji Oríyọmí Hamzat Agidigbo FM wà lára àwọn rédíò tí wọ́n sọ wípé wọ́n wá bánu rin Naira Marley nítorí gbogbo oríṣiríṣi tí ń fò kiri ń pa rẹ̀ ńgbà náà ṣùgbọ́n báyìí wọ́n ti láwọn ti lift ban àwọn ọmọ play orin ẹ̀ wọ́n sì bẹ̀ pé kó má bínú kí wàá nídìí tán ṣe ń bẹ̀ ẹ̀jẹ̀ àgbọ̀lẹ́nu wọn. oníbàjẹ́ ara èèyàn má bínú ọ̀rọ̀ burúkú tí mo sọ sí ọ ní báyìí nílé iṣẹ́ rédíò Agidigbo náà ti gbẹ́sẹ̀ àti fèsùn mọ́lẹ̀ láti òní lọ wà lè máa play orin Naira Marley iṣẹ́ rédíò Agidigbo. òun náà lẹ ti gbọ́ yẹn wọ́n ti ní kó fọwọ́ yọnu o wọ́n ní kó mọ̀ bínú sáwọn ìdí tán ṣe wá sọ wọ́n sọ fún àkókò kan wá wọ́n ti jọ parí ìjà náà nù. ní báyìí ẹ jẹ́ wá tara ṣàṣàkà dé Ẹdó ní Àòchì níbi tí mọ́tò Dangote tán ló ti pa èèyàn 3 lánàá tí pásítọ̀ Suleiman tí ó fi gbóhùn sókè àmọ́rọ̀ rẹ̀ wá ti rí fọ́nrán rẹ̀ bẹ́ẹ̀ náà ni òun àti very dark man wọ́n pàdé ara wọn ń bẹ̀ wọn ló ti ẹ̀dá bẹ́ẹ̀ ẹ jẹ́ àwòwò ṣe lọ ní pápápá. Okay, so it's simple. We are here, a lot of students of Auchi Polytechnic taking all around. Now, it's pretty much simple. Every other truck will pass, but Dangote truck will not pass. It's simple. They have to clear all the people in the hospital and all the families that Dangote unlicensed truck drivers are put in the hospital. They will settle them. Even though money cannot really bring back people to life, but this Dangote have to stop, and it stop today. ṣé ẹ ti rí akíkanjú ọmọ dáadáa ń tẹ́lómi ò ní gọ́ọ̀tì táwọn bẹ̀rù tó bá ń dárúkọ ibi tí mọ́tò Dangote ti pààyàn jù ẹ lọ sí Ewékòró ẹ lọ sí Ọbádá ẹ lọ sí Ògùn state wọ́n ń pa wọ́n sí ẹni life wọn tẹ́ńkọ́ kò sí nǹkan kan tó ń ṣe fún wọn ẹ wá wo bẹ́ẹ̀ bá ti rí akíkanjú ọmọ ẹ wẹ àwọn tí ò gbẹnu wọn falágbáfọ ẹ jẹ́ á gbọ́ lẹ́nu Pastor Suleiman ẹ jẹ́ á gbọ́ lẹ́nu tiwọn náà. It's unavoidable. These deaths are very avoidable. They should be called to order. These are boys that are not trained. These are boys that are overworked. These are boys that are stressed. Some of them are even high, So I think the management of the organization has to do proper assessment because this is one madness too many. There are several trucks around the country. When it becomes a pattern that a particular organization, the truck keeps claiming the life of Nigerians, then it becomes a threat and not even have licenses. ó náà láti rí yẹn o bí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ mọ́ wòrà yín ràn ẹ mọ́ bò mára ẹ sọ̀rọ̀ sókè wọ́n pa àyàn yín ẹ tún bẹ̀rù àti sọ̀rọ̀ ìyá méjì lójú òkú gbẹ yẹn a kò gbọ́n. ó dá ẹja sáré dé ọ̀dọ̀ Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ lórí ọ̀rọ̀ wọn tí ń jẹ́ ìran ẹni tí wọ́n fi joyè rèé àti lọ wádìí ẹ oyè owó náà fi jẹ gangan kì í mọ̀ sóyè tán náà fi jẹ ta ni jíṣẹ́ f'Aláàfin kí ẹ fẹ́ mọ oyè tí wọ́n fi ẹni ìjẹ́ kó wọn sí Yorùbá kíní kankan nú oyè arákùnrin kí mọ̀ sí ọ̀kan lọ́mọ Yorùbá lànà fi arákùnrin ìjẹ́ ó dáa èmi ò ní sọ kankan ní ìsìn ó di inú àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ẹ jẹ́ a gbọ́ ẹ jẹ́ a bomi tẹ́lẹ̀ ká bomi wọ́n lẹ̀ ẹ jẹ́ a dọ́dọ̀ bọ̀dà Jídé Òtítọ́jú wọ́n ganu sí máìkì òun láàfin tẹ́lẹ̀ a fẹ́ chájì ara wa díẹ̀ à ń bọ̀ á sọ̀rọ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí. This what I would have expected because it embarrasses me as a Yoruba person. Exactly. From the Karo Jire country. When I hear traditional rulers fighting amongst themselves. In public. This thing has been happening, the supremacy battle is not new. It's one of the reasons they had to split Oyo And Osun. and Osun.
so that the Oni of Ife back then and the Alaafin were constantly tussling. The two of them now have gone to meet Jamaica. We will now have, this one will have his own area of influence, that one. Just for peace. That was IBB's way of solving that problem, created Osun State. That was the military's solution. Now, what I expected the Alaafin to have done was to say, my cousin, I had this, what is going on, he should have sought clarification so that the Oni can explain that, okay, my brother, the story you had is not true, this is what I plan to do. Some time ago, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Gani Adams, conferred Ààrẹ Mayegun on the current Attorney General of Ondo State. That's Barrister Julo. When the late Alaafin had, because they went to tell the late Alaafin, they are already battling with you for supremacy. Can you imagine? Gani Adams is giving people Mayegun of Yoruba land. He now said, no, we made him Mayegun Ààrẹ Ọ̀nà Kakanfò. Okay, Mayegun or Ààrẹ Ọ̀nà Kakanfò. Not of Yoruba land. Because in his position as Ààrẹ Ọ̀nà Kakanfò, he is permitted to give people chieftaincy titles in that position that he occupies. So he made him Mayegun Ààrẹ Ọ̀nà Kakanfò. He didn't make him Mayegun of Yoruba land. Once it was explained to the Alaafin later decided to simmer down, and he went on to confer the Mayegun title on his preferred person. So there's no ambiguity. If this thing would have been avoided if the two traditional rulers agreed to talk together. Ẹ jẹ́ àfipàdé sínú àkójọpọ̀ ròyìn àwọn nǹkan kan jẹyọ Ọlọ́run sì fún wa sọ mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká pàdé táìmù ìjàre ẹ fi wọ́n lẹ̀ wọ́n ìjà ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá ń kàn ń pẹ̀tù sí anybody lọ́kàn ní ìsìn wọn ẹ jẹ́ kan sọ tẹnu wọn ẹ jẹ́ kan tú tinú wọn síta ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí àṣìṣe nídìí ọ̀rọ̀ yìí nítorí wípé oyè tí agbọ́tàn fi wọ́n jẹ gan ó wá yàtọ̀ gédégédé mà ga o sùúrù lérè sùúrù dáa ó dáa ní báyìí mo fẹ́ fi fídíò yìí rán yín létí ṣé ẹ rántí fídíò yìí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rántí rẹ̀ ọlọ́pàá ló mú ìkànnù àwọn kírímínà wọ́n fẹ̀sùn kàn án ló wá ń sọ fọlọ́pàá yẹn wípé Nàìjíríà láwa yìí o wọ́n máa tóun lẹ̀ pátápátá òun ó lo ọdún kan òun padà bọ̀ wá bọ̀ ó ti pẹ́ o fídíò yìí ó ti pé ọdún mẹ́wàá ṣùgbọ́n ó wà relevant more than relevant ẹ bá ń sí òkè ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ níbi tí kírímínà ti ń sọ fún agbófinró wípé òun máa padà wá bọ̀ àtẹ̀bí rẹ̀. Nigeria we dey. I go serve 1 year, I go come back. I know what I go do you. You're your family. I know what I go do you. I go check you every morning. If you come back, no, I know the officer. Okay, no worry. No worry, my men will come for me. You go see, and they will release me. Ẹ wo ọ́fíìsà yẹn kàn fẹ́ para rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ dànù ni Ọlọ́run mọ̀ ó fẹ́ para torí yọ jáde ní tó sọ fún yẹn ó láwọn mẹ́rin òun ó rìlíìsì òun. Ẹ jẹ́ àpò ẹ̀jẹ̀ adé Australia níbi tá a ti gbọ́ tán sọ wípé pléènì jábọ́ pléènì kékeré ni mo kọ́kọ́ rò pé AI ni àfìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí òótọ́ mọ̀ ni níbi tó ti ń play orí pápá gọ́ọ̀fù ni o níbi tó ti ń play gọ́ọ̀fù ibẹ̀ gangan ló jábọ́ sí àwọn èrò sì ń wòran gọ́ọ̀fù lọ́wọ́ láwọn èèyàn wọ́n bá yàbò wípé irọ́ àní jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí kí ó tó di pé yóò gbiná àbí nǹkan kan ó ṣẹlẹ̀ náà bá yàbò bó ti jẹ́ pé kan nu wọn náà ó fẹ́ ṣera rẹ̀ léṣe nǹkan fẹ́ bá lọ ṣùgbọ́n wọ́n ṣe akíkanjú wọ́n gbìyànjú wọ́n dóòlà ẹ̀mí gbogbo wọn. ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n já mọ̀ wípé àwọn kankan farapa díẹ̀ ni wọ́n ní kò tiẹ̀ pọ̀ rárá mu ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o a sì sọ lọ́jọ́ wo tí ìyá mi kan ní ó yẹ kí wọ́n mójútó bí aeroplane bí ṣe ń já wálẹ̀ tá a sọ ìròyìn àná náà ní àbíjẹta nípa ìkànnà àwọn pilot tán ló ti mọ tí yó àmọ́ tẹ́lẹ̀ mú o. ó dé ẹja padà sí Nàìjíríà lẹ́bàá gọ́tà ń bí ẹ̀rí oríṣiríṣi ìdọ̀tí tán kó sínú gọ́tà lè expect tí ọmọkùnrin fẹ́ fà jáde nínú gọ́tà yẹn ẹ má bínú pé ó dọ̀tí ṣùgbọ́n ó jalè ni ẹ bá mọ tó jí tó lọ fi pamọ́ sínú gọ́tà nú omi odidi ọ̀kadà gbà tí ọwọ́ ìyá dùn lójú ibi tó wà ìgbà tó mú wọn débẹ̀ gan wọ́n ti fẹ́ mọ̀ nà wípé sóò má wọn sí ẹni àfìgbà tó tẹsẹ̀ bọ́bẹ̀ tó fa ọ̀kadà jáde o.
ní báyìí ẹ jẹ́ a mú yín lọ sí memory lane à ń lọ lẹ́sà ẹ rántí ìròyìn kan tá a mú wá fún yín tán ní ọmọdékùnrin kan ṣé Ebenezer ló kọ rẹ̀ tó jẹ́ àgbàdo ya àgbàdo méjì àmọ́ tí rí fọ́nrán rẹ̀ àyà wa ń sọ fún mi pé ṣé fọ́nrán rẹ̀ lélẹ́yìí àbí àwọn eléyìí kan act ẹ̀ mú ni ó dáa jẹ́ represent ẹ̀ gẹ́gẹ́ bí fọ́nrán rẹ̀ bóyá act ẹ̀ ni ṣùgbọ́n mi gbàgbọ́ pé fọ́nrán rẹ̀ ni ó jẹ́ tá a sọ wípé arákùnrin tó ní oko ó fi tipátì kúùkù fún ẹni tó jẹ́ àgbàdo méjì tó fún ní mọ̀ gànmọ́lé 20 ẹ rántí ìròyìn yẹn mo fẹ́ gbà pé fíìmù yẹn rèé mo fẹ́ gbà pé toró mú àdá tì ní èrò tí ò kàn yí ká èrò tí ò yí ká torí nínú ìròyìn tá a gbé a gbọ́ pé àwọn èrò wà ń bẹ èrò tí ò yí ká ni mo fi ń wò pé bóyá act ẹ̀ tó bá ṣe pọ́n act ẹ̀ náà ni tí wọ́n fẹ́ fi dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ wọ́n react o imagine wọ́n po gànmọ́lé 20 wọ́n sì ní kó máa gbémú pẹ̀lá gidi tó ní bàbá àwọn kú nígbà tó gbọ́ pé òun ti mú gànmọ́lé ó yé lóòótọ́ ṣùgbọ́n kò rí bákan náà mọ̀ sí ojú àpá àlejò ojú ara. ẹjọ́ yásáré dé ọ̀dọ̀ ọmọbìnrin gbogbo àwọn èèyàn ti ń bu tẹ́lẹ̀ wọn gbọ́n tó fẹ́ sọ àkọlé fídíò rẹ̀ náà wò tó sọ wípé òun ò dá sí ìyá mọ́ òun ò dá sáwọn àbúrò òun ò dá sẹ́gbọ́n lágbà tó ń ti dé lu òyìnbó làwọn èèyàn wá ní wọ́n ti mọ̀ yín mọ́ àbí wọ́n ti mọ̀ wá mọ́ àwa aráàlú òyìnbó wọ́n là mọ́ kọ́ọ̀tì relationship wọ́n ní àkì gbé kọ́ọ̀lù mọ́ arábìnrin wa sọ ogbon tó ju ẹ̀ rí mo ní experience mọ̀ pọ̀ ẹ gbọ́ ẹ̀yin tẹ́ wà ní diaspora èèyàn mélòó lẹ́yìn náà ò gbé kọ́ọ̀lù ẹ̀ mọ́ kí ló fà á ẹ̀jẹ̀ àgbọ̀ tarábìnrin. May of this year, my brother was arrested by RRS. Now, if you're in Nigeria, you know what RRS is. I think they're the new SARS or something. I don't know. I left before they even came into existence. So, he was arrested by RRS. It was a very serious case. I spent over 4 million naira to get him out of RRS custody to make sure he doesn't go to prison. He didn't do anything serious. What happened was that somebody stole a phone and sold it to him. The person that owned the phone was brutally assaulted. It was like a criminal offense or something. Anyway, that's by the way. So when he came out, along the line, some of my cousins also got arrested because they were hanging around my brother. So when the RRS officials came, you know, Nigerian thing, they packed everybody. So when those my cousins spent extra money to bail themselves. It was a whole situation, right? So when they came out, I told my brother, you know what you should do? Apologize to my cousins, our cousins, because imagine being innocent and simply because you're with your brother at the time this happened, the police decide to take you and then you spend money that you did not budget for. So he said, oh, I'm not going to apologize to them. So I was a bit mad, like, what do you mean you're not going to tell these people sorry? They got into trouble because they were simply around you. And he just started abusing me. And then out of the blue, he said, yeah. I said, oh, I spent so and so money, and these people, my cousins, they spent like 2.5 million. We spent like 4 million. I said, if somebody makes me spend that kind of money, I would never forgive this person. And my brother said, well, I did not ask you to spend money to bring me out. You did that because you wanted to do it. And I haven't talked to him till today. I haven't talked to him. Then my younger sister, she came once last year. She's like, I went to learn a skill. She already had a skill, so she wanted to perfect it. They said it's 300K. Okay. I don't negotiate. If you tell me it's like this, I give it to you if I have it. She didn't learn the skill. She forgot that she told me she was going to learn the skill last year. This year, she came again and said she needed 500K for the skill. I just looked at her and I'm like, okay, I gave her the 500K. She hasn't learned the skill. It became a competition of who can scam me the most. báyìí náà ti gbọ́ àwọn ẹbí rẹ̀ ní o kì í sáwọn aráta kì í sọ̀rọ̀ ìtọ́jọ́ lọ school ẹbí rẹ̀ gangan. Now see apartment, see view. See view. If no be a shower, I want to take day for this kind of apartment. They enjoy myself. It's the blow my skin and the fresh anyhow. I want to take, if no be a shower, who won't lodge me? We want to see the money. Salary 50K. I want to take lodge this kind of apartment. Oh, more see view now. See view. Who they check out? See view. Show. I go lie for you. Leave that your cheap boyfriend. Baby, I need money to make my hair. Your baby go send you 2K. Baby, manage this money. You know I'll soon blow. You know this my song I'm singing. They are promoting me. Leave that. Leave story for the gods. Enjoy. Enter street. Make men taste the cake. Make men spray you money. Make you ball. ẹgbọ́n yẹn mi tán bá fi rú ọmọ ìgún ọ̀sẹ̀ tán fi ṣoògùn owó tẹ́ ń rí tán ṣe bí Ramoni ṣe ṣe ọmọ ọjọ́ sí. ṣé ẹ bá kẹ́dùn ṣé èèyàn mélòó ni ó mọ̀ wípé báwọn ọmọ yìí ṣe ń rìnrìn gbèrègbèrè kiri rè ó tún wà proud of pé òun ṣe aṣẹ́wó ó sún mi pẹ̀lú àwọn ọmọ sìn yìí o. Louis, yeah. Our own children, they can't speak Yoruba, they can't speak Igbo. For you to teach them, there's a school in Etobicoke. Indians don't come. In Canada here? In Canada. Indians? No, not... Indians. Bring your kids for them to learn how to speak your language. Yoruba or Igbo? Yoruba or Igbo. Indians don't want to come. Indians. They have the class. And you are going to pay your money. Mind you. Teach them back home. See, I saw so that see ti bá yín. Tell you ká ọmọ yín máa sọ èdè yín. Tell you so ṣé ń gbọ́.
àwọn Indians foreigners ló ń kọ́ àwọn ọmọ yín lédè yín either Yorùbá or Igbo foreigners Indians ló ń kọ́ wọn lédè yín ní Canada mi báyìí. wo ìwà tó bá sì ń pe Yorùbá ní fanakula ńlẹ̀ yín tó jẹ́ káwọn ọmọ rẹ̀ gbọ́ Yorùbá ojú ó mọ̀ tí ọlọ́jọ́ iwájú torí Yorùbá ti ń gbọ̀rẹ̀ gẹ̀jigẹ̀ o ẹ máa ṣèdè sí àwọn ọmọ yín in fact ẹ sọ ní èdè òkè òdèlú òkè kẹ́ ẹ kọlà sóhùn be proud of your identity èmi sọ fún yín o ó dá ẹjẹ́ kó ń bẹ́ o wọ́n bá ti ẹ̀gbá ọgbọ̀n nǹkan lọ́wọ́ rẹ̀ mọ̀jẹ̀ kan gba identity rẹ̀ pàápàá jùlọ language rẹ̀ lọ́wọ́ rẹ̀ o ó dá ẹjẹ́ wá dé ọ̀dọ̀ àfáà kan mú kan rí tán para tán pariwo. àfáà náà lè ń wò ìmọ̀ mọ̀ wọn dáadáa ṣùgbọ́n wọ́n máa ń sòótọ́ ọ̀rọ̀ ẹ wá gbé òótọ́ ọ̀rọ̀ tá a fà ń sọ o gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo gbogbo ẹ̀yin kìrìsìtẹ́nì ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ wá gbọ́ òótọ́ ọ̀rọ̀ tá ń sọ wọ́n ń bínú gan-an sí àwọn ọmọ ìyá wọn. ẹni ẹlẹ́ ànábì fẹ́ yálà wa Aisha lọ́mọ ọdún mẹ́fà ẹ lọ lé wo 1 2 3 4 5 6 ọdún mẹ́fà ẹni lẹ́yìn ọdún mẹ́fà yẹn ó wá wọlé tọ̀ lẹ́yìn ọdún mẹ́sàn-án ta ní gbọ́rú eléyìí sétí ọmọ àlè ní gbogbo yín tẹ́ ẹ bá lè fi ọmọ yín kalẹ̀ èmi tiẹ̀ fẹ́ yàwó mo dẹ̀ nínú àwọn ọmọ yín tó máa jẹ́ bí ọmọ ọdún mẹ́fà tí ẹ wàá fòfin sí fún mi tó bá dé ẹ̀yìn ọdún mẹ́sàn-án ní tó wọlé tọ̀ gbogbo èyí tí ò bá lè ṣe bẹ́ẹ̀ nínú yín ọmọ àlè ní yín adáyérú ní yín politics lẹ́ ń ṣe ẹ̀ṣẹ̀ sìn bẹ́ẹ̀ ni politics lẹ́ ń ṣe mo ń bọ̀ ní mi ò tí ì de ọmọ àkànbí tù mo ń bọ̀ ní mi ò tí ì de ẹ fà àwọn oníṣẹ̀ṣe sílẹ̀ ẹ má rí tiwọn wí ẹ dúró náà ṣé ẹ lọ́pọlọ ni ẹ ń pè yàn kan wípé kó kúrò nínú yà inú ìbànújẹ́ ló wà ẹ ń pè wá sọ́dọ̀ yín ó tún wá dọ́dọ̀ yín tán ó wá bá òfò àdánù ìbànújẹ́ ìpayín kékeré ó bá lọ́dọ̀ yín is that not from fry pan to fire ẹ pè yàn kó máa bọ̀ nínú ẹ̀sìn ọ̀la nínú ẹ̀sìn tó jẹ́ pé ẹ̀yin náà níwàkiwà wà lọ́wọ́ ẹ̀ a wá sọ fún wa ká pé bírí kótó ká bá ìbànújẹ́ tí ń bẹ nínú ẹ̀sìn yín ká bá wí náà ká tó polongo ẹ̀sìn ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ̀sìn kan lẹ̀sìn ọ̀la ẹ̀sìn lẹ̀sìn ọ̀la ṣé tó ìsìn Islam bá jẹ́ ẹ̀sìn ọ̀la ṣẹ́yìn tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́ ni ọ̀la ní là ń bá orí èèyàn apá èèyàn ṣẹ́ni ọ̀la ní àwọn tẹ́ fi joyè nínú mọ́ṣáláṣí ṣé kò sọ́mù tí ń bẹ ṣé Kùránì ni a ṣe ṣé kò ní sọ oníṣẹ́ ṣe ń bẹ ṣáà kí ń jọ tọrọ jẹ lọ́dọ̀ àwọn oníṣẹ́ ṣe ṣáwọn kìrìsìtẹ́nì ṣáà kí ń lọ bá wọn gbogbo àwọn tẹ̀yàn lólóyè nínú mọ́ṣáláṣí ẹ má jẹ́ tú àṣírí tí ń bẹ lọ́wọ́ mi ẹ ṣáà fà àwọn oníṣẹ́ ṣe sílẹ̀ ẹ fà àwọn kìrìsìtẹ́nì lẹ̀ ẹ jẹ́ kájọ fèsì ara wa a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ọmọ àlè everybody lọ́dọ̀ anábọ̀ Muhammad. ó dá ọmọ kọ́dà ẹ bá ń ké sọmọ kọ Sunday Igboho yọ̀dà. kábíyèsí o. òòṣà tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ó bára ìrìn àjò náà tó bá wá dé láti wá bá níjó bí Yorùbá bá ṣe máa bọ́ lọ́wọ́ àwọn Fúlàní ó tàwa ìgbòho bẹ́ẹ̀ni alákùnrin àṣẹ àṣẹ. ẹ wo ilé gangan ni mo fẹ́ fi hàn yín ẹ wá wèrò mo ní bolélé lọ́dún wòlélé wọn ló ṣe ṣẹlẹ̀ ni mo ní rèlí ẹ bá ń sóòjú Sunday Igboho ẹ bá ń gbé kámẹ́rà sí wọn lójú ọlọ́njọ́ ẹni ayé ń fẹ́ ẹni tọ́lọ́hún ti fẹ́ ẹni tọ́lọ́hún ti stamp wípé àyànfẹ́ mi nìwọ eléyìí kì í ṣe pé wọ́n ń ṣe campaign wọ́n lẹ campaign paper wọ́n sì ṣe promotion wọ́n yìí ṣe advert fún gàrí kó tó ta ẹgbọ́n tán ṣe advert falábùkún rí yìí sì ń ta wàràwàrà nígbà náà. ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn ẹni tó yàn ló ṣe lógo ó ní púpọ̀ lápè díẹ̀ ní ó wà á nú àwọn díẹ̀ tó tún wá ó ní kì í ṣe gbogbo wọn lòun ó rí ó ní kì í ṣe gbogbo wọn lòun ó ṣe lógo Ọlọ́run o ẹ ń fi Sunday Igboho sí ẹ ń bá fi ṣe ẹ ń fi ara yín sí ni Ọlọ́run ló ràn tó tún níwà rẹ̀lẹ̀ ẹ wá ń gbóríṣiríṣi nǹkan káàkiri ẹ̀yin ọba yìí ẹ jọ̀ọ́ o ẹ má dá wa dúró ẹ má fà wá sẹ́yìn o ẹ jọ̀ọ́ o èmi làgbà tá làgbà ìwọ làgbà ẹ má fi fa ìran Yorùbá sẹ́yìn o ẹ má fi ìjà yín ikú yín ní Sunday Igboho ń kú lọ kágbára padà sẹ́nu yín kásẹ̀ padà sẹ́nu yín kí ẹ dúró déédéé kí ẹ dúró dáadáa kí ẹ yé tẹríba fáwọn olóṣèlú mọ́ ẹ wá wo ìfàsẹ́yìn tẹ́ ń kó bá wa sósì dáa bẹ́ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run tó ṣèlérí ọba àwọn ọba tó lóun ó mú wa kó nù àmọ́ kò ní jẹ́ kẹ́ ẹ dá wa dúró. lógbàlógbà ayé o lógbàlógbà lógbàlógbà ẹ rọra yé lógbàlógbà yéyéyé lógbàlógbà ẹ rọra o ẹ̀dá tí ló gbà ó fi tẹ́ra ẹ lọ́rùn ẹ̀dá tí ló gbà ó fi ṣera ẹ léṣe ẹ jẹ́ ká lògbà gidi sílẹ̀ fọ́mọ wa
kán má bàjìyà lẹ́yìn ìwà ọ̀la ó ló gbà yé ó ló gbà yé màmá ló gbà ẹ rọra yé ìgbà kì í lọ bí òréré o ayé ò ní lọ bí ọ̀pá ìbọn torí bòní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo tó fi dífá ojoojúmọ́ ló gbà yéyé ló gbà yé màmá ló gbà kẹ́rọ́ra o. a ó gbà lọ́wọ́ aláìnífẹ́ ni tó ní o nípasẹ̀ ẹni tó ní láláìní máa dìde torí ọ̀pọ̀ èèyàn la ṣe dá ẹ̀ lọ́lá o torí tálíkà la ṣe bùkún ẹ dákun má fọlá yọmọ aláìní lójú dákun má ṣe fìyà jọmọ aláìní bàbá ló gbà yé o ló gbà ẹ rọra o ladies and gentlemen ló gbà yé ló gbà yé màmá ló gbà ẹ rọra o. ìgbà kì í lọ bí òréré o ayé ò ní lọ bí ọ̀pá ìbọn bòní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ojoojúmọ́ ló gbà yé o ló gbà kẹ́rọ́ra o. ọba mímọ́ yeyeyeye o ọba mímọ́ yeyeyeye o bàbá mo ké pè ọ́ o Èdùmàrè dá mi lóhùn dandan. òkè kejegbe abanijẹ́ àṣẹra rẹ̀ dánúdánú ìpín àṣẹ apaláròká o àgbà òsìkà mẹ́nu kúrò lọ́rọ̀ mi adánitán ti dánitán o kábánijẹ́ tó wọlé dé ọba mímọ́ yeyeyeye ọba mímọ́ yeyeyeye bàbá mo ké pè ẹ́ o Èdùmàrè dá mi lóhùn bàbá lùgbàlùgbà ẹ rọra o ayé ò lọ bí òréré kò lọ bí ọ̀pá ìbọn ẹ̀yin ló gbà sẹ́yìn náà ti rí ayé ìgbà tẹ́yìn wà lórí oyè lọ́jọ́ sí sẹ́yìn pé kò lọ bí òréré ayé ò lọ ẹ̀yin tẹ̀sí wà ń bẹ̀ ní ìsìn náà ẹ máa fi kọ́gbọ́n ọlọ́run ó jẹ ẹgbẹ́ ó dá orin bàbá wọn Orlando Ọ̀wọ̀ ẹ lè pè wọ́n ní Orlando owó ẹlòmíì ní Orlando Ọ̀wọ̀ owó bẹ́ẹ̀ bá ṣe lè pè wọ́n náà jẹ́ bẹ́ẹ̀ òun la fi wọlé lónìí sínú ìpàdé aláyọ̀ tòní lónìí ọjọ́ 19 on the 19th of August nínú oṣù kẹjọ 2025 kẹrẹkẹrẹ ń bá tiẹ̀ lọ́nu ẹ̀mí wa ò ní lọ sí láti Olódùmarè bá ròyìn náà ní bá gbọ́n ọdún bẹ́ẹ̀ bá yẹn nànà ibà sáwọn ilé ìmú náà ní bá kanjú abẹ́ǹkó ibà lọ tààràtàrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ èmi ní bá ọ̀pá kọ́kọ́ àwọn òpèkè ọkọ̀ àwọn sùn system wọn ti ní mọ́ fẹ́ ìyàwó lé àwọn èmi náà ní bá ọ̀pá parada náà abala comment section abala èèyàn olólùfẹ́ wa àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ náà parada ó dà yá bá a sì mọ́ sínú tá a mọ́ gbé fúnra wọn ọlọ́run lójú orí bẹ́ẹ̀ lè pè mí ní ibà confam ẹ̀ kó tó sẹ́ndí ẹ̀ mọ́ bá wọn gbérò ìfowópamọ́ náà mọ́ bá wọn gbé fake news o mọ́ confam tó bá ṣàṣìṣe padà sí tó ti ta sí kó lọ sí àtúnṣe ń bẹ̀ tó lórí òyìnbó tó ṣe pẹ́ńsù náà ló ṣèrè sáà bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà lẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo ẹ bá gbọ́ lórí ìkànnì yìí àwọn òfin tẹnu àbùkù báyìí kankan wá fi ń pàkíyèsí àwọn èèyàn wá sí ni o ẹ lè pè mí ní ibà kanjọ abẹ́ǹkó ibà gbé wọn débẹ̀ èmi náà ní ibà rìn gìnìgìnì tí ń gún mi hàn tí ń gún yù rìn gìnìgìnì ibà múlùdùn yìí náà rè o èmi náà ní ibà yọ̀ mí kún ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ fayọ̀ kọ́ọ̀tì ẹ̀ èmi náà ni mò ń jẹ́ ibà kéde fún Yorùbá Nation káfàtà yá wá ń bi mí ó ní ọ̀gá mi ó ní bọ́lá ti jẹ oyè mo láàyà kí ló dé tọwọ́ túlétúlé tọ́ bòkú lójú kí ló ń wá kiri tó fẹ́ mọ ibi tí mo ti joyè ó lóun fẹ́ mọ̀ pé ibà kéde ibà ilé ibà tọ̀ǹtàn ń pè yín pé ṣé Yorùbá wà ní oyè yín pé ibo ni mo ti jẹ oyè ṣé Ifẹ̀ ni kóun kúkú làmọ́lẹ̀ àbọ̀yọ̀ àyà sì ha mi mọ́ kọ́nà àyọ̀dà àyà mi náà gbọ́n torí wọ́n ní àyà gbọ́n Ògúngbè náà gbọ́n àyà ń tiro kí ni Ògúngbè wá ń ṣe Ògúngbè ń bẹ̀rẹ̀ torí ẹ̀ lèmi náà ṣe bẹ̀rẹ̀ àyà tiro bíbélèrè question èmi náà wà bẹ̀rẹ̀ dá lóhùn àyà ó fẹ́ mọ bí mo ti joyè ó dá àwọn ó dán padà sọ́dọ̀ àwọn tó fi wá joyè àwọn náà dáhùn kì í ṣe mi máa kẹ́ ó fẹ́ tì mí ságbádá omi láì wọ safety jacket
láàrin àwọn bàbá méjì ló fẹ́ tì mí sí wọn méjèèjì ló lè fìyàn joyè lọ́dọ̀ tèmi. ó dá àwọn ọmọ kí káàbọ̀ ẹlẹ́ẹ̀kan sí gbogbo eléyìí tẹ́ rí lábala lérè fèé ó ti di àfìsẹ́yìn tégún fi sọ eléyìí tá a mọ̀ gbẹnu ọ̀nà wọlé òun náà láàmú mẹ́nu bàǹkọ̀ kan jèjì àkọ́kọ́ fi ṣe àkórí ìròyìn bí ìgbà téèyàn bá ń júwe ibi tí èèyàn ń lọ bó ti jẹ́ wípé lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ street náà ti change orúkọ wọn ṣùgbọ́n lórí ìkànnì orúkọ òyípadà ibi tá a bá ń lọ amọ̀bẹ̀ ń tààràtààrà àní sírìn ọlọ́run wà lẹ́yìn wa adá ọgbọ́n ọpẹ́ padà sọ́dọ̀ ọlọ́run ó bẹ́ẹ̀ náà ni mo wọ́n rírẹ̀ ẹ̀yìn èèyàn mi. ó dá alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa tò ní ibi tá a yá mú mi lọ ìbéèrè tó béèrè ibi tó tọ́ka sí ilèmí náà lọ ibi tí Google Map tó nà ká wá sí. à ń lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ á fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn kádé pẹ́ lórí mo sí fìlà kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí irúkẹ̀rẹ̀ kò pẹ́ lọ́wọ́ kẹ́sìn ọba kò jẹ́ òkò pẹ́. ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè àwọn èèyàn ní àwọn sọ náà ńgbà tí bàbá ti léjú kókó dórí oyè náà ti sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ gbogbo ọ̀rọ̀ tá a mọ̀ sí èyí tá a mọ̀ díẹ̀ nú ẹ̀ gbogbo ẹ̀ sáà ń kọlura wọn lórí ẹ̀rọ ayélujára ẹ sì jẹ́rìí àwa èèyàn náà àwa agbéborùn gbé fìlà ó sì kàn wá torí ọmọ Yorùbá ń gbogbo wa ṣùgbọ́n dìbò tí gbogbo wa ṣe ń dá sí dìbò ìbá ṣe ń ju okò sórí páànù ìmí ìkọjú sọjà ó mọ̀ọ́mọ̀ sọ̀kò sọjà ó bara àlè rẹ̀ ìmí lọ sídìí ọ̀pẹ ó sọ̀kò lu ọ̀pẹ wọ́n sì ní òkúta bá sọ lọ̀pẹ ń sọ ọmọ ni ààyè wà ààyè jà wà ẹjẹ́ abára wa jà ẹjẹ́ àtútọ́ síra wa lójú ká gbomi ewúro síra wa lójú ẹjẹ́ àbúra wa ẹjẹ́ àwọra wa ńlẹ̀ ó kàn jẹ́ pé yóò dùn mí nítorí ojú àwọn ọ̀tá la ti ń ṣe gbogbo nǹkan yìí ṣùgbọ́n ìgbà míì náà yín máa dáa kóníkálùkù mọ àyè rẹ̀ ìtàn wọ́n ti ba ìtàn jẹ́ gbogbo ìtàn tá à ń gbọ́ wọ́n ní bọ́mọdé ò bá tàn yóò bá àròbá àròbá ń bá a tàn lórí ọ̀rọ̀ àwọn ọba méjèèjì ni mò ń sọ àwọn ọba pàtàkì tí ìjà tiẹ̀ ti kọ́kọ́ orí òwe ti kọ́kọ́ ń ṣẹlẹ̀ bí ìgbà tí orogún méjì bá ń jà tán jí láàárọ̀ tán ń tanu àbùkù bára wọn mo mọ àwọn orin orogún tí mo lè kọ ṣùgbọ́n ẹ má jẹ́ akọ ìyún nǹkan la bá wa ṣùgbọ́n tá a bá gangan ni wípé pé kò ní síjà yẹn ó ti wá hàn gbangba báyìí pé ìjà yóò wà ìjà sì ti bẹ̀rẹ̀ báyìí ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dá sí tẹ̀yin tí ẹjọ́ mọ ìlú méjèèjì àtẹ̀yin tẹ́ fẹ́ rọ̀gbà mọ́ ìlú kan irú àwa ní ìsìn irú èmi ní ìsìn tí mo jọ mọ̀ wò ṣùgbọ́n tó jẹ́ pé Ifẹ̀ gangan ni èmi lè claim Ifẹ̀ ọ̀ràn yẹn gangan náà forí tiwa sọlẹ̀ sí ṣùgbọ́n this is a golden opportunity láti set things right n tó ti mẹ́ẹ̀ ṣé mo wá ní kámọ́jà ní ẹjẹ́ àtútọ́ síra wa lójú gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ tó wà ń bí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ó yá ẹjẹ́ àdà ṣùgbọ́n ẹ bá rántí òwe Yorùbá kan o pé ní dígbẹ̀yìngbẹ̀yìn ẹ mọ̀ jẹ́ àdàjà tá à ní lè parí o n ò ní kámọ́jà o èmi gan dà sí èmi gan dà ọmọ Ọ̀yọ́ ọmọ Ifẹ̀ tá a bá lè kọjú ara wa mélòó ló fẹ́ fèsì mi kì í sọ̀rọ̀ ẹ̀rín o ṣùgbọ́n ìjà tẹ́ bá ń parí tèmi náà bá yín parí ní kẹ́ ẹ jẹ́ ká jà o nítorí ibi tá à ń lọ àjọ ń kọ ọ̀rìn mi o ẹ̀gbọ́n àtàbúrò máa ń jà o ọmọ ìyá èmi ò pè èèyàn kan lẹ́gbọ̀n ò pè èèyàn kan lábúrò torí ẹ bẹ̀rẹ̀ nù mo mèrò ọkàn yín òkè kí n sọ báyìí ọmọ ìyá méjì tàbí ọmọ bàbá méjì náà máa jà gbogbo wa la bímọ àwa tá a ti ṣòwò ọmọ rí abímọ àmọ́ bí àwọn ọmọ wa ṣe ìgbà táà náà ń dàgbà bọ̀ láàrin ẹ̀gbọ́n àtàbúrò àmọ́ ìgbà míì tí mi ò mọ̀ rò wípé wo ẹ̀gbọ́n mi náà láìkì jù mọ́ mi láìkì ẹ̀gbọ́n mi bá mi náà láìkì ẹ̀gbọ́n mi jù wọ́n hẹ́ẹ̀tì èmi gbogbo wa la mọ̀ bó ṣe rí so nídìí èyí bẹ́ẹ̀ bá rí ibi tí ọmọ bàbá méjì ti ń jà ìsọba ní ìṣèjòyè wọ́n ti ẹ̀ mọ́ jòlóyè kankan ẹ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ dá sí o ẹ mọ̀ rántí pé wọ́n lè bára wọn jà ìjà ọmọ bàbá kan náà ni Ọọ̀ni àti Aláàfin ń jà o ẹ jẹ́ kán múlẹ̀ fúnra wọn bá ṣe wá dá sí ẹ jẹ́ ó nítumọ̀ o ẹ mọ̀ jà àjàjà tá à ní parí ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀ mi náà láwọn àkíyèsí kan tá a pera wa sí. This is a golden opportunity tí ò gbọ́dọ̀ lọ láì yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti pẹ́ tó ti ń bára wọn dùn ẹ jẹ́ ká set record straight ó ní kálukú oko ìjẹ́ ti bàbá tọmọ bàbá sọmọ gan wọ́n ní oko ìjẹ́ tàwọn méjèèjì kó mọ́ làálàá. so nídìí èyí ẹ jẹ́ ká fẹ̀rọ̀ wẹ̀lẹ̀kẹ̀ bò sí bàbá ń jà ká mọ̀ tún fara wa mọ́ra ó dá ẹjẹ́ à ń bọ̀ ń bẹ̀ ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ o kọ́lọ̀ ń jọ kó fún aṣọ torí ọ̀rọ̀ ẹlẹgẹ́ ni ó ṣòro ó dá sí ọ̀rọ̀ àwọn àgbà ni ṣùgbọ́n ìwọ̀nba
aṣọ ọ̀dọ́ aṣọ ọmọdé táwa náà ní àfikún torí Yorùbá gan-an ló bọ̀ wọ́n pòwe kan tó jẹ́ pé Ilé Ifẹ̀ lòwe yẹn tó rọ̀ mọ́ wọn ní ọmọdé gbọ́n àgbà gbọ́n láìdálẹ̀ ìfẹ́ bàbá wa dá sí i tí ìsọmọdé tó jẹyọ nú ọ̀rọ̀ tiwa ọmọdé ni ẹ gbà bẹ́ẹ̀ ẹ gbà wá bẹ́ẹ̀ náà ni o ẹ̀yin àgbà ní kẹ́ ẹ mọ̀ sí bí ọmọdé torí àgbà kì í sọ̀rọ̀ bí èwe ọmọdé àwọn ṣèṣe ọmọdé bọ́mọdé bá wá ṣe bí àgbà wọn máa gbé fún ni kùndùsì pé ọmọ yìí ó mọ wọ́wẹ̀ yóò bá gbà jẹ ṣùgbọ́n àgbà ni ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí ìwé ẹ̀yin bàbá yìí pàápàá jùlọ ẹ ní ìdí sùúrù gan-an àwọn ọmọ àwa ọmọ àmọ́ búra wa ń ṣe ju yín o àmọ́ tanu àbùkù lura wa o àmọ́ gbèsè ẹni tó bá wù wá lẹ́yìn o ẹ̀yin bàbá yìí ẹ̀yin ní kẹ́ ẹ sí mẹ́dọ̀ kẹ́ ẹ fi ọgbọ́n tó o àwa ọmọdé ń ṣe bí ọmọdé ni ṣùgbọ́n ẹ̀yin àgbàlẹ̀ ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ bí èwe lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n àyè ìjà wa ó ti dé ìkúríta yẹn ààyè ìjà ti wà ní ìsìn àkókò rẹ̀ gan rèé ó dá àmọ́ ń bẹ ọ̀rọ̀ jàbọ́ àṣẹ ó tẹ̀lé Ọlọ́run ó sì bá wa sọ yóò di ojú wa yóò fojú ara rẹ̀ hàn kámọ́ bá a mẹ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ àádé ọ̀dọ̀ ààrẹ Tinubu àná ààrẹ Tinubu ń ṣe mi àtàyà látànà tá a ti gbọ́rọ̀ yìí kì í ṣàwàdà kì í sì ṣàbòsí torí bẹ́ẹ̀ bá ti rójú mi tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣàbòsí yá mi Yẹmí Ìgè àti ìmọ̀ mi Oyèyẹmí Sàláù wọn náà máa ń sọ ojú mi àwọn gúrùpù mi náà nù gúrùpù kan náà lájọ wà. mo káàánú ààrẹ Tinubu nítorí wípé àjọ tó ń mójútó salary review tó máa ń san salary òṣìṣẹ́ àwọn náà jáde lánàá wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà ìkànnì o wọ́n lè láìkí ààrẹ yín gbogbo bá ṣe ń fojú ṣe forí ṣe fọrùn ṣe fẹsẹ̀ ṣe fapá ṣe fún yín wọ́n ń torí yín jẹ gbèsè wọ́n ń torí yín lọ wọ́n ń bọ̀ wọ́n tún ti gba Japan lọ báyìí pé ẹ wá wò sùnsùn pé ní bí economy ò ṣe dáa tó yìí wọ́n sì sọ pé wọ́n ti stabilize economy sí ẹni tó wá stabilize economy ṣé kò yẹ kẹ́ ẹ gbé kùndùsì fún ṣé kò yẹ kẹ́ ẹ increase salary ẹ̀ ṣé ẹ ti ẹ béèrè wò pé ìlú láàrẹ ń gbà náà wàhálà ẹ̀ ti pọ̀jù wọ́n ní wàhálà rẹ̀ wọ́n ló ti pọ̀jù salary tàn ń gbà wọ́n ní òwe Yorùbá tó sọ wípé àní bá wọn ṣiṣẹ́ bí erin káwá mọ̀ jẹ̀jẹ̀ ìlírí wọ́n ní ààrẹ yín ṣiṣẹ́ bí erin wọ́n jẹ̀jẹ̀ ìlírí mo lè lo gan-an ní salary ààrẹ wọ́n bá ní 1,500,000 mo ní sí lọ́jọ́ kọ̀ọ̀kan wọ́n ní lóṣù owó oṣù bóò ló ṣe jẹ́ ẹni tí ò tí ì ríṣẹ́ tó wà ní káàmpù gan-an láwọn ìlú òyìnbó tó fẹ́ gba ìsàìlọ́mù ó níye tí ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀ ẹ wá ń fààrẹ yín ni ẹ bá ṣe 1.5 million sí owó ńlé kò mọ̀ tó 1,000 euro tiwa táwa ń ná ń bì kásà ní gẹ́gẹ́ $1,000 ìtumọ̀ ẹ̀ náà ni pé $1,000 láàrẹ Tinubu ń gbà lóṣooṣù wọ́n ní kí ìwáṣà ààrẹ Tinubu nìkan wọ́n ní àtàwọn political gladiators wọ́n ní sẹ́yìn wo fíìmù ní inú fíìmù ti gbọ́ gladiators wọ́n ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tán yàn sípò wọ́n ní sáwọn sẹ́nitọ̀ náà wà ń bẹ tún fẹ́ review owó tiwọn náà wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bọ́ọ̀ ọmọ Nàìjíríà wá gbà yín mú àwọn kan ní àwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí oṣù gbọ́n one condition wípé gbogbo allowance kan fa ìwé allowance ya kí wọ́n fún ọ allowance mọ̀ mo ní ẹ fẹ́ kan sunkún sí i lọ́rùn ẹgbọ́ ṣe kán review salary ṣé bí wọ́n ní nǹkan dá nǹkan sunwọ̀n ó ní tí láyé ìgbà kan béèyàn bá gba 1.5 ó ní tí ó rà olówó gidi ní mílíọ̀nìà wọ́n wá òwe sínú 1.5 náà làárẹ̀ ṣe ń tọ́jú aya tọ́jú ọmọ èló ni ó fẹ́ kan Ṣèyí Tinubu ń bẹ̀ èló ló fẹ́ kan ìyálọ́jà èló ló fẹ́ kan mọ́mì tó wà lọ́dọ̀ tó dà à ń bọ̀ ń bẹ́ o ẹ̀yin àtàyà ti ń ronú pé adájọ́ a kò fún ààrẹ wípé ààrẹ ẹ máa fi ṣayé sí sálárì yín láàrẹ ńlá àmọ́ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ̀ tán àwàdí ọ̀dọ̀ United States of America wọ́n fẹ́ gbẹ̀kẹ́gbẹ́ UK àwọn méjèèjì ni wọ́n bá ganu sí máìkì wọ́n bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà mo bá ní lẹ́yìn tí ẹ̀ sì ń bá Nigerian gọ́ọ̀mẹ̀ntì ìfà lọ́jọ́ sí tẹ́ ń sọ̀rọ̀ sí àwọn gómìnà ẹ̀yin lẹ́tún padà wà ní ìsìn wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ṣe dáadáa wọ́n ní bí eegun ẹni bá jóore orí àwọn ìyàtọ̀kùn ẹ̀ wọ́n nígbà tán ṣe dáadáa àwọn sọ̀rọ̀ ní ìsìn tó tún ṣe dáadáa mo ní kí n wá ṣe wọ́n ní lórí ọ̀rọ̀ Ansaru àti ìkejì rẹ̀ tán ni wọ́n mú àwọn ọmọ ẹgbẹ́ agbésùnmọ̀mí tó jó lórí méjì wọ́n nínú àwọn dùn síbẹ̀ náà ni mo tún yọ pé wọ́n ní ọmọ eléyìí tó jẹ́ olórí Boko Haram lọ́jọ́ sí tán pa Ṣẹ̀kàráwù àbí Yèkáwù náà ń pè ó ṣàjáwù wọ́n lọ́mọ rẹ̀ kan náà àtàwọn ọmọ ẹgbẹ́ agbésùnmọ̀mí kan náà wọ́n ní tán ti fẹ́ cross border sí Chad
wọ́n lọ́wọ́ tẹ àwọn náà mú ni ó sì wá jẹ́ táìmù yìí lọ́wọ́ ń tẹ̀ wọ́n sí ó dà US ṣàgbé kùndùsì fún wọn àmọ́ ń bẹ́ẹ̀ kí náà rí tí wọ́n fi gbé kùndùsì fún wọn bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ́ẹ̀ tán á dé ọ̀dọ̀ Galadima bàbá Hausa yẹn mọ̀ dáadáa wọ́n ganu sí máìkì wọ́n bá bẹ̀rẹ̀ sí rojọ́ mo ní bàbá kílẹ̀ tí wọ́n á fẹ́ sọ wọ́n lé àwọn sì wà lórí pọ́ìntì àwọn wọ́n ní pàápàá jùlọ àwọn fẹ́ gbèsè kwakwanso lẹ́yìn wọ́n náà mọ kwakwanso délédélé bàbá léèyàn mọ̀ pàápàá jùlọ pòlítíkálì wọ́n ní káàrẹ̀ Tinubu rè tutù ẹ̀dánù wọ́n ní wọ́n ṣe bá election lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ mo ní kò tí ì pẹ́ ìjẹta ẹ̀ náà sì ni wọ́n ní inú wọn ń dùn ayọ̀ wọn ń kún wọ́n ní APC ní àwọn ọ̀nà kwakwanso mọ́lé ó ní ẹ̀tanra yín ni o ó ní kwakwanso ìṣẹ́nitẹ́ lè nà mọ́lé o ó láwọn rí gbogbo bẹ́ẹ̀ ṣe kó ìbò bẹ́ẹ̀ ṣe mọ̀dàrú síbò ṣùgbọ́n kò sọ tí wọn o torí wọ́n mú díẹ̀ nu wọn náà gbogbo wọn náà mọ́ randa kò sí èyí tí ò rẹpísẹ́ǹtì olè nu gbogbo wọn náà wọ́n mú nu APC wọ́n mú nu PDP ní Anambra ní ìsìn àwọn APC ti ń bínú wọ́n ní Soludo ó yan àwọn jẹ wọn rọwọ́ mú bẹ̀ ṣùgbọ́n Soludo náà ní tẹnu àbùkù bá Peter Obi wípé kò tán bí ò tán jurisdiction rẹ̀ Labour ò rọwọ́ mú Obi náà ò tí ì mọ̀ tí ń ṣe kò tí ì mọ̀nà ẹgbẹ́ tó fẹ́ wà ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti bàbá Galadima wọ́n yìí ṣe bàbá Galadima wọ́n sọ̀rọ̀ kan tó ta bá rẹ̀ Tinubu wọ́n ní kwakwanso ò lè bá rẹ̀ Tinubu ṣe pé ìwà àwọn ò jọra wọn pé sẹ́mi ò gbọ́ òwe Yorùbá tó sọ wípé ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́ pé ààrẹ Tinubu dá wàhálà lẹ̀ ní Kano mo ní kí ló dé o wàhálà wo náà dálẹ̀ wọ́n ní sẹ́mi ò mọ̀ pé emir méjì ló ń jẹ́ Kano mo ní ẹlẹ́ẹ̀kẹta gan jọ́ọ̀gì lọ́wọ́ tí ó jọ yín wọ́n ní ṣé mo wí bẹ́ẹ̀ mo ní mo wí bẹ́ẹ̀ wọ́n ní yóò ṣojú àwọn wọ́n ní ẹlẹ́ẹ̀kejì tán ló lòdì sáwọn yìí wọ́n ní bóò ní emir méjì federal government yàn kan state government yàn kan ṣé wọ́n á bi wọ́n léèrè pé bóò lẹ́sìn máa sọ pé federal government ló yan emir Sanusi la mọ̀ ìkejì ẹjọ́ sì wà nílé ẹjọ́ wọ́n ní wọ́n mọ̀ gbé kalẹ̀ láti fi ba nǹkan jẹ́ ní Kano ni wọ́n ní sẹ́rù ààrẹ tó wá gbérù gbèsè ni wọ́n fẹ́ kí kwakwanso kó bá sí ṣùgbọ́n àwọn ẹgbẹ́ APC kan ní wọ́n rọra ń sọ fún ààrẹ pé ẹ̀ nídìí kwakwanso mọ́ ẹ̀yin náà ẹ wo bá election yìí ẹ wo bá a ṣe nà mọ́lé ààrẹ yà ní ẹ mọ́ fi ti bá election sí o post yàtọ̀ sí post ó bá ti di ọ̀rọ̀ pé wọ́n fẹ́ yan pírẹsidẹ́ǹtì Òbí tẹ́rù pọ̀n náà l'Anambra gan-an ọwọ́ Òbí lè lè lára àwọn ò ní olódò dẹ́gbọ́n dáadáa àmọ́ bẹ́ẹ̀ bó bá já ààrẹ Tinubu ni wọ́n yan emir méjì sí Kano tí wọ́n fi ń da omi àlàáfíà bẹ̀rù àjẹkẹ́ mọ́ bàbá kò ń bẹ́ẹ̀ á dé ìpínlẹ̀ kan tírú rẹ̀ náà ti ṣẹlẹ̀ ṣùgbọ́n kì í ṣe láàrin àwọn ọba traditional rulers tàbí religious rulers láàrin gómìnà àná àti gómìnà tòní ní ìpínlẹ̀ Rivers níbi tá a ti gbọ́ wípé Fubara ti ń jog wọ́n lónìí ló pé oṣù 5 tí wọ́n ti suspend ẹ̀ wọ́n ló kù oṣù kan péré wọ́n láwọn èèyàn rẹ̀ ti wá ń dunnú wípé kò síṣe kò sáìṣe wọ́n sá ti parí ìjà a sì ń retí pé kẹ́ ẹ dá padà ṣùgbọ́n ẹ sáfẹ́ ṣe ìdìbò ti local government on the 30 kẹ́ ẹ tó dá padà ṣùgbọ́n bí ó bá fi di on the 19 oṣù tí ń bọ̀ ní oṣù kẹsàn-án yóò ti padà sórí oyè nígbà náà tó bá padà sórí oyè bóyá yóò ṣe tiyín bóyá yóò ṣe taráàlú bóyá yóò sì ṣe tiẹ̀ àmọ́ wò ó bóyá náà wà gbẹ̀san torí wọ́n ní bí èkú dàbá ti dọ́wọ́ èèyàn yóò béèrè ikú tó pa ara rẹ̀ o báwa tí wọ́n pò ń bẹ̀ tán á wà dé ìpínlẹ̀ Sokoto níbi tá a ti gbọ́ wọ́n ní ọ̀pọ̀ èèyàn di àwátì wọ́n dóòlè èèyàn 10 nínú ìjàmbá ọkọ̀ ojú omi ní ìpínlẹ̀ Sokoto mù ní àáfún yín gúlẹ̀gúlẹ̀ ròyìn eléyìí omi gbé èèyàn 10 lọ wọ́n sì ń wá àwọn kan wọ́n bá ti wá rí wọn á jẹ̀kẹ́ gbọ́ àáfún yín ní update ṣá. bẹ́ẹ̀ ni rí báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa ní pápá ẹjẹ́ àwọn ọ̀nà abala tí wọ́n tẹ̀lé mọ́ mi Grace Elizotos wọ́n ti ń fò wọ́n ti ń dunnú ó yá wa náà la yọ̀wọ́ ọkùnrin bàbá wa náà ó yá ẹ bọ́ síwájú ẹ jẹ́ káwọn ọmọ wa tò sí yín lẹ́gbẹ̀ẹ́ ẹ sùpọ̀ ẹ curve díẹ̀ mo fẹ́ kí fọ́tò ìkó bẹ́ẹ̀ nǹkan náà bí economy olódò rẹ̀ ẹ stabilize olódò rẹ̀ ẹ jẹ́ àyà fọ́tò ayọ̀ ẹ ga ojú sí kámẹ́rà ẹ̀wẹ̀yẹ ẹ ṣe mo sin ẹ ṣe olóòṣà ẹ ṣe pọ̀ àfi pàkà yóò yí a kò ní yẹ ẹ alákọ̀ọ́kọ́ náà bá láti sáwọlé a lè pè ní flash news a lè pè ní news flash àmọ́ àfẹ́mọ́ pẹ́ máa ná mo dúdú ṣùgbọ́n ìròyìn pọ̀ lánàá ló tún jẹ́ owó 2 hours kìíní kan mi ò fẹ́ kó tiẹ̀ mọ́ débẹ̀ mọ́ ó ti ń gùn jù àwò bá ṣe ti alẹ́ atótónu náà ní ṣùgbọ́n mo ti ń dín kù díẹ̀ alákọ̀ọ́kọ́ nínú ìròyìn ti sánáwọlé jẹ́ adé ọ̀dọ̀ àwọn ọ̀gá iléeṣẹ́ ológun níbi tá a ti gbọ́ wípé àwọn kan tán kó lọ sí Plateau wípé gbogbo àwọn bandits tán pa àtẹlẹ́yìí tó sá lọ
ṣùgbọ́n tán ráàyè gba nǹkan ogun lọ́wọ́ rẹ̀ wọ́n ní wọ́n ti wá kó gbogbo nǹkan ogun tí wọ́n gbà jọ wọ́n ní gbogbo ẹ̀ bíi 200 and something mọ́ ní gbogbo ìbọn tán gbà wọ́n ní wọ́n ti wá kó gbogbo ẹ̀pọ̀ báyìí 220 ní gbogbo ìbọn àti nǹkan ogun tán gbà wọ́n ní wọ́n ti wá kó gbogbo ẹ̀pọ̀ báyìí wọ́n ti rèé fi jíṣẹ́ ní ọ̀dọ̀ àwọn àjọ ìjọba tó ń jẹ́ National Center for the Control of Small Arms wọ́n ní wọ́n ti kó lọ sọ́dọ̀ wọn o bóyá àwọn èèyàn náà wà fi jíṣẹ́ fún àjọ NSC àti ìmọ̀ ẹ bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ jáwò kù sí lọ. Operation Safe Haven has recorded tremendous successes in stemming the tide of criminal attacks on communities and individuals. Both kinetic and non-kinetic approaches have been employed at community, local governments, as well as state levels to ensure the mandate of the operation is achieved. The combined effect of our efforts have led to the neutralization of numerous bandits in meeting engagements, arrest of suspects, recovery of weapons, as well as the arrest of gun runners and prosecution of those culpable in finding the embers of crisis in our areas of operation. We want to use this opportunity to commend the leadership of Operation Safe Haven for these recoveries and to remind the press that this is not the first time we're having this kind of recovery and collection from this from the Operation Safe Havens. 2023, a sizable number of weapons were also recovered here. Today, we are here to take over more. I want to appreciate them for their patriotic and for their resilience in ensuring that we have a society that is free, devoid of illicit arms and light weapons. òun náà lẹ ti rí yẹn ohun tó jọra wọn náà láàfin wéra àwọn ọ̀dọ́ ọ̀gá ológun fẹ̀yìntì kan la tún lọ general níwọ̀n àwọn náà ganu sí máìkì wọn dá sóṣèlú mú ní kí náà mọ̀ ń pa òṣèlú wọn ni èèyàn gbogbo wa bẹ́ẹ̀ bá ti bọ́ sógun lẹ̀ tó bá ti wọ aṣọ alágbádá òun náà ti di olóṣèlú nù o wọ́n wá ń sọ pé ní Nàìjíríà wọ́n ní kò sí olóṣèlú kan báyìí Nàìjíríà wọ́n ló lè ẹlẹ́tàn ló pọ̀ jù nù wọn politicals wọ́n sá pé lórúkọ pé cricketers ní ṣe ìṣe cricket tí wọ́n dún wọ́n sá ní tàn sọ náà ni pé ó lè lò pọ̀ jù nínú àwọn tán pera wọn lólóṣèlú Nàìjíríà kí ló kọ́ wọn General Ìṣọ̀lá ọ̀kan nínú àwọn ọ̀gá ológun fẹ̀yìntì ní Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ o wọ́n láwọn ẹlẹ́tàn ni ó ń fi jújú bojú tí wọ́n ń pera wọn lólóṣèlú fún ọmọ Nàìjíríà wọ́n sọ ọ̀rọ̀ ilẹ̀kùn ṣùgbọ́n díẹ̀ lálọ́ ń bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ká gbọ́n tán sọ̀rọ̀ wọn make sense gan. We have two challenges in, as far as I can say, amongst many. But the two key ones are this, is that we have not got political parties in Nigeria. We have got a group of money bags who keep shifting from one group to the other. Okay. Because money dominates politics in Nigeria, not integrity, not honesty, and so on. The second thing is this, is that politicians do not seem to understand, or in any part of the world, that people are more concerned about their economic situation than politics. But unfortunately for the people, only very few people understand that. And they believe that voting somebody in can improve their economic situation. But you then vote in that person is more interested in political survival than the economic situation of the people. And that's why any country you go to in the world, you talk to people, they are not concerned about the politics. If anybody can improve the economic situation, that's what they are concerned about. They continue to vote that person in. Unfortunately, where they practice politics, that works. In Nigeria, we practice politics. Politics. That's different from politics. It's totally different from politics, because we have tricksters in politics. Tricksters. Tricksters, not politicians at all. Because where are the men of principle, integrity, and dignity in politics in Nigeria? Where are the men and women? Just name one for me. And if you have that, we will not find any one of them that we voted for. But those are the challenges we have. So when people talk about president or something like that, it is impossible for us to get the right leadership with integrity, honesty, and everything in politics, except you want somebody. ó dáa káàbọ̀ bá rẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ Nollywood actor gan ọmọ Ìgbò ní Jim Ike lórúkọ rẹ̀ ń jẹ́ wọ́n ní ó sọ̀rọ̀ kan níjẹta ní gbogbo orí ẹ̀rọ ayélujára bá ń já rìnrìn náà mí títí mo ní kí ló sọ wọ́n ló sọ wípé ẹni tó bá ti jẹ́ ìyàndágbé single mother tó tún ti bímọ ṣùgbọ́n tí ọkọ sí ò lọ́kọ wọ́n ní ó sọ pé tí ó bá bímọ ọkùnrin pé kó mọ̀ tanra rẹ̀ pé kò lè dá ọmọ ọkùnrin tọ́ o pé ọmọ obìnrin ló lè dàtọ́ pé wọn wáyà Ọlọ́run ò wáyà àwọn obìnrin láti tọ́jú ọmọ ọkùnrin mọ́ ní ò tí ìròbìnrin bí ọkùnrin
ẹ jẹ́ n kóòtù tó sọ gangan ó ní a woman cannot raise a man you can't ó lóò lè ṣe mọ́ rò ó oníṣẹ́ ọkùnrin ni ó ní you are not built for it ó ní wọn á dá ọ láti tọ́jú ọkùnrin láti mójútó ọmọkùnrin ó ní a single mother cannot raise a man properly ó ní you need a male influence go get your brother that is doing well or your father or even any man tí ń sọ náà ni wípé bí obìnrin bá ti kó nílé ọkọ tó sì ti bímọ tọkùnrin sì wà nú ọmọ rẹ̀ ó ní mọ́ síra rẹ̀ léṣe o mọ́ gbìyànjú pé o fẹ́ tọ́jú ọmọbìnrin o naturally mọ́ gbìyànjú pé o fẹ́ tọ́jú ọmọkùnrin o pé naturally àwọn ọmọ yẹn gan wọn ní níbẹ̀rù rẹ̀ ó ní torí ọmọ àti ìyá wọ́n máa ń ní interconnectivity àárín wọn máa ń jọjú ọmọ àti bàbá lọ pàápàá jùlọ wọ́n ní káti ẹ̀wà lóbìnrin ni pé obìnrin máa ń nífẹ̀ẹ́ bàbá rẹ̀ ọkùnrin ní máa ń nífẹ̀ẹ́ ìyá múlẹ̀ rí yẹn sọ wọ́n tún wá sọ wọ́n ní ọkùnrin fúnra rẹ̀ ṣùgbọ́n àyà tún wá sọ fẹ́mi náà wípé ọkùnrin gan ò lè dá réèsì obìnrin mo lóòótọ́ ni ọkùnrin tó jẹ́ single father kò lè dá réèsì obìnrin mo lóòótọ́ ni torí bọ́ọ̀ bá ń jáde ọmọkùnrin ọmọ rẹ̀ ọkùnrin òye ó tètè yé yóò mọ̀ pé ọkùnrin sọ́kùnrin nù ṣùgbọ́n bọ́ọ̀ bá jágbe mọ́ obìnrin first of all òun dẹ́rù sí lára ẹlẹ́ẹ̀kejì kò ní nàtàn fún ọ bọ́ọ̀mọbìnrin rẹ̀ ò bá sì ti nàtàn fún ọ ayé rẹ̀ ti ń bà á jẹ́ lọ́nu gbogbo tí ó mọ̀ ṣe tó mọ̀ jọ gbọ́ létà ìbànújẹ́ ni ó mọ̀ jẹ́ so bó ṣe wà ń líkì èmi gba ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ from the perspective of ẹni tó ti wà nù sùn yẹn rí àwọn tí ò tí ì single mother rí tí ò tí ì single father wọ́n ń bá a jiyàn mò ń yín mú ẹ̀yin tẹ́ single father rí ń bí ìdá ẹ̀yin tẹ́ single mother rí ṣé ẹgbọ̀rọ̀ rẹ̀ gbọ́ àbẹ́ ẹgbàgbọ́ òótọ́ ọ̀rọ̀ ní sọ mo gba ilé ìtorí mo ti wà nù sùn yẹn rí ń bò yá gan-an tọmọbìnrin mi fẹ́ẹ́ máa ṣe nǹkan oṣù kò ṣe èmi kò tètè mọ̀ kí ni mo ti ń gba ẹ wò ó alakọjá béèyàn ò bá labì kan kọjá kó mọ́ sọ̀rọ̀ jù ń bẹ́ o inú ìwé lọ́pọ̀lọpọ̀ tí ń ka ọ̀rọ̀ tán ń sọ ṣùgbọ́n tó bá lẹ́sìpíríẹ̀nsì ẹ̀ rí ó ń gbọ́n mọ̀ pé nǹkan oṣù ló fẹ́ dé nínú rúrùnú yẹn ọ̀run rí ní lọ́nu mọ́lẹ̀ lóru mo bá ń pe àwọn tí mo lè pè obìnrin mo sì lè pè ṣé ọkùnrin ẹgbẹ́ mi ni wọ́n àwọn pè pé kí ni sọmọ yìí kí ni ṣe ìkan tó sáà jàjàgbé kọ́ọ̀lù òun náà ló bá bẹ̀rẹ̀ sí bí ń question kó tó wá mọ̀ ló wá sọ fún pé lọ sí báyìí lọ sí báyìí náà lọ sí báyìí ẹ bá gbómi kaná náà kẹ̀kàn sáfi ṣe first aid mo ní kí ni à ń gbómi kaná fún wọn sọ wọn fún mi bóyá lára tiẹ̀ náà balẹ̀ mo rí tó sùn lọ mi ò mọ̀ tán ní tó ní ó ṣe ó sáà so ó lè gbọ́ bùkátà ọmọbìnrin níwọ̀n tó jọkùnrin ọkùnrin ò sì lè obìnrin ò sì lè gbọ́ bùkátà ọmọkùnrin wọn ní níbẹ̀rù rẹ kì í ṣe pé ká pariwo mọ́mọ nìkan ṣùgbọ́n tèmi lèmi sọ̀hún o kí lẹ̀yin sọ gbogbo ẹ̀yin tẹ́ ti lẹ́sìpírẹ́ǹsì rẹ̀ àtẹ̀yin tẹ́ ti ní náà ẹ fira yín sínú sùn yẹn ọ̀rọ̀ ọ̀gbẹ́ni ìmọ̀gbọ́n wá ṣùgbọ́n àwọn èèyàn ń jà níyàn wọn ni rárá irọ́ ni o tí ì rí iron woman mo ní wọ́n wáyà obìnrin bẹ́ẹ̀ lóòótọ́ ń tán wáyà obìnrin fún ó wà emotional obìnrin máa ń wà emotional obìnrin ìbáwí díẹ̀ náà máa bọ́mọ wí owó tí ìrìbí tí bàbá ó ti máa bá ọmọ rẹ̀ tó bí gangan wí tí màmá ó sì ti máa bá bàbá jà pé ó ti tó báyẹn mọ́ lọ́mọ pa fún mi mọ́ ṣe o lóòótọ́ ni àwọn bàbá kan náà burú kò sí tán lè jù lọ́mọ ṣùgbọ́n ṣe ra àwọn ọmọ náà tán bá ti rí the absence of bàbá wọ́n máa yọ ẹ lọ wo àwọn ọmọ tí kò sí bàbá fún wọn ẹ lọ wò wọ́n sì mọ́ mí ní wọ́n yí soríire o wọ́n máa ń soríire o ṣùgbọ́n wọ́n máa ń yọ àwọn ayọ̀pọ̀ lọ́kàn tó jẹ́ wípé bọ́kùnrin bá wà ń bẹ̀ wọ́n sì tight. bọ́n ṣe wáyà obìnrin ó yàtọ̀ sí bọ́n ṣe wáyà ọkùnrin ló lè handle ọkùnrin obìnrin náà handle obìnrin àbí kájọ mọ́ gbà fúnra wọn kájọ mọ́ mix ẹ̀ pọ̀ kí tọkùnrin mọ́ le jù torí ìtàwọn ọkùnrin mọ́ le kó mọ́ le jù torí ẹ̀ lọ́lọ́run fi dá obìnrin pé ó yá ìwọ dẹ̀ díẹ̀ ó bá ti wá fi wá gbé wá nílé ìwọ dẹ̀ díẹ̀ bó ṣe rí nù. náà ni yàtọ̀ sí wípé bàbá ó ń bọ́mọ wí kó tiẹ̀ mọ́ kan ìbá wí ṣe rí bí ọmọ kékeré ọkùnrin bí ó ṣe di ọkùnrin àgbà
ara bàbá rẹ̀ tàbọ̀kùnrin tó bá wà lágbègbè ara rẹ̀ ni ó ti máa wò ó. Àwòkọ́ṣe, ọkùnrin yìí wo àwòkọ́ṣe lára obìnrin láti di ọkùnrin lọ́jọ́ iwájú. Àwòkọ́ṣe tí ó wò lára aya rẹ̀ náà wà o, ṣùgbọ́n láti jẹ́ ọkùnrin nílé, àwòkọ́ṣe ara bàbá ni ó ti kọ́ ẹ̀kọ́ yẹn. Kì í sọ̀rọ̀ báwí gan la ń sọ ní ìsìn. Ara bàbá, obìnrin yìí sọkùnrin, obìnrin yìí sọkọ. Nígbà tó òun ó sì grow, yóò fẹ́yàwó, yóò di ọkọ ni. Kíbo ló ti fẹ́ kọ́ ẹ̀kọ́ bọ́n ṣe ń ṣe bí ọkọ? Ara bàbá rẹ̀ ni ó ti kọ́, tàbí lára ẹ̀gbọ́n mọ̀mọ́ rẹ̀ tó jọ́kùnrin, tàbí lára bàbá àyà rẹ̀. Wọ́n ṣàlù ní ìdí ọkùnrin. Bẹ́ẹ̀ bá wá gbà bẹ́ẹ̀ gbà, ẹ jẹ́ n rọ́wọ́ nínú comment section. Bàbá kò ń bẹ̀ tán, á wà sáré dé Nasarawa. Ṣé ẹ rí news eléyìí? Ó dùn mọ́ mi nítorí Ọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó mú yàn, ẹbí ń pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní Nasarawa, arákùnrin kan tí ó jẹ́ bandit, agbébọn. Wọ́n ní ṣé agbébọn tiẹ̀ ní àbí kan, ok, ajínigbé ni. Wọ́n ní ó sì wà mọ́tò. Bí tí mo ṣe pálówè nìyẹn pé Ọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó mú yàn. Àyà wa ní sí Ọlọ́run kan wà látijọ́ tó jẹ́ pé kò sí mọ́. Sọlọ́run míì ló wà láyé ìsìn. Mo ní rárá, mo ní wọ́n kàn ń pa lówe ni. Ìgbà àti àkókò náà ń pa àlà fún nínú òwe. Ọlọ́run ò yàtọ̀ ṣùgbọ́n ìgbà yàtọ̀. Ó ní ó ti yé òun. Ọlọ́run ìgbàanì náà ló wà títí láé. Ṣé mo lè continue àyà? Torí ìbéèrè rẹ̀ ó pọ̀ jù fẹ́mi lónìí o. Wọ́n ní Nasarawa State Police Command wọ́n ti sọ wípé àwọn ti mú arákùnrin kan tó jẹ́ ajínigbé tí ó sì lọ mọ̀ọ́mọ̀ wara rẹ̀ nínú ìjàmbá mọ́tò náà ní fúnra rẹ̀ náà ló lọ wara rẹ̀ tó fi níjàmbá mọ́tò. Ní Kókóná local government nípínlẹ̀ náà wọ́n ní inú àwọn dùn tí ọwọ́ àwọn bá nítorí àwọn tí ń wá tipẹ́. Wọ́n ní according to the police command, wọ́n ní sophisticated ìbọn àtàwọn nǹkan ìjà olóró náà bá lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn sì tún rí 6.9 million naira owó káàṣì ní owó ransom tó ṣẹ̀ṣẹ̀ gbà lọ́jọ́ Monday. Wọ́n ní the public relation officer in the state, SP Rahman Nansar, ló sọ, ló jẹ́ kó di mímọ̀ o. Ẹ jẹ́ n wá kà bó ṣe kà fúnra ara rẹ̀. Wọ́n ní about 9:08 ni police operative attached to Garapu division received a distress call from Angwa Mayo community regarding a lone crash near the VIO checkpoint. So wá kú àbí òkú? Ṣùgbọ́n wọ́n ní wọn kú o. Wọ́n ní bí mọ́tò wọn ṣe l'accident báyìí. Wọ́n ní àwọn aráàlú bá péjọ, àwọn méjì tó wà nínú mọ́tò yẹn wọ́n ní wọ́n ti fẹsẹ̀ fẹ́, wọ́n ti wọnú gbó ìfẹ́ àfẹ́wé. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ń tán rí inú mọ́tò. Wọ́n ní VIO kan tí wọ́n pè, wọ́n ní ìyẹn kọ́kọ́ rí AK-47. Ó tún sáàtì, wọ́n wọ́ mọ́tò yẹn lọ sí police station wọn. Wọ́n ní wọ́n tún rí 57 round of live ammunition. Wọ́n ní wọ́n rí 3 magazine. Wọ́n ní 1 G rifle. Wọ́n náà sáà bá àwọn nǹkan ìjà, àwọn ìbọn nínú mọ́tò. Wọ́n ní náà bá pe àwọn ọlọ́pàá àtàwọn àmì. Wọ́n náà rówó náà 6.9, ó kù 100,000 kò pé 7 million. Wọ́n ní náà bá pe àwọn ọlọ́pàá àtàwọn àmì náà yẹn bá wọgbó lọ. Wọ́n ní létà wọ́n sáré kan nù wọn torúkọ rẹ̀ ń jẹ́ Mohammed táà. Wọ́n ló ti ṣìṣe lóòótọ́. Wọ́n ní wọ́n rò kò ti kú ni. Àmọ́ ní ẹ̀ńtà àyàkọ síbí náà nù. Ṣùgbọ́n wọ́n ní ọwọ́ sáàbà mo ló dáa bẹ́ẹ̀ náà. Ní Plateau State ló ti ṣẹlẹ̀. Wọ́n nígbà tán interrogate ẹ̀, ibẹ̀ ló ti sọ wípé òun ìkan lòun láàrin àwọn méje, pé méje làwọn táwọn máa ń jiyàn gbé, pé àwọn làwọn jí lọ́ọ̀yà kan gbé ní ìyàn àyà l'Àbújá. Ìbí náà gbọ́ sí ròyìn yẹn. Wọ́n ló bẹ́ẹ̀ náà ni ó tún fẹnu ara rẹ̀ jẹ́wọ́ wípé accomplice làwọn o ní ọ̀nà Jọ́ọ̀sì, pé bẹ́ẹ̀ làwọn ti máa dá ìjàmbá mọ́tò lẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí kòtò kan tánṣẹ́ ẹgbẹ́ tàbí táwọn kan ju èso sọ́nà wọn náà ni o. Ṣùgbọ́n ọwọ́ ti bàbá yìí wọ́n sì ní yóò jẹ́ ìrànlọ́wọ́ fáwọn, yóò ṣe ìrànlọ́wọ́ fáwọn láti mú àwọn 6 yòókù. Mo ní Ọlọ́run ò bá ti jẹ́ kán kúkú para wọn dànù gan. Bóyá ti mọ tí yó, bóyá wọ́n sì ń yọ̀ ni wọ́n loud music, wọ́n sá lọ wara wọn pa. Torí ẹ̀ ni àyà fi ń sọ, torí ẹ̀ la ṣe pòwe wípé Ọlọ́run àtijọ́ ní ń pẹ́ kó tó mú yàn bẹ́ẹ̀ rí. Wọ́n ti ẹ̀ làágùn jìnnà tọwọ́ fi bà á. Ọ̀rọ̀ ilé ìta mọ̀ fi káde abala Sanwó-Olé ńlẹ̀ jáde Ìbàdàn lọ́dọ̀ bàbá Ládọjà níbi tó ti ń share story wọn wípé àti ìjọba kì í mọ̀ ṣe kékeré ní ipò táwọn wá ṣe dé yìí. Wípé wọ́n ní tó tiẹ̀ wá ń sáwọn kàyéfì jù ní pé 1944 náà bí àwọn. Wọ́n ní àwọn làwọn wá jẹ́ di number 44 Olubadan. Mo ní wọ́n ní ìrìn àjò àwọn sórí ìtẹ́ ó kún fún sùúrù, ìforítì àti pé àwọn rojú rere gbà. Olubadan tuntun fún ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n láwọn làwọn ó jẹ́ Ọba Rashidi
Adéwọ̀lú Ládọjà ti gúnlẹ̀ sílùú Ìbàdàn láti wá bẹ̀rẹ̀ ètò ayẹyẹ ìfinijoyè rẹ̀ o. Wọ́n ní kété tí wọ́n dé ẹnu mọ́rọ̀sẹ̀ Èkó sílùú Ìbàdàn ní ọ̀pọ̀ èrò ti dúró láti kí Adéwọ̀lú káàbọ̀ sílùú bàbá rẹ̀ tí wọ́n sì tò lọ́wọ̀ọ̀wọ́ tẹ̀lé mọ́tò wọn lẹ́yìn. Bàbá ti délé báyìí, bàbá náà ti ń gbáradì, wọ́n ti ń múra lẹ̀. Ọlọ́run ó sì jò sojú ẹ̀mí gbogbo wa, nǹkan ò ní sẹ́mi wọn o. Wọ́n pẹ́ lórí oyè bàbá wọn, wọ́n àti ìpẹ́ tó wọ́n àti ìdàgbà o. Wọ́n dàgbà, wọ́n fi owó parí, wọ́n fèrè gíjóbi. Bàbá Ládọjà ó pẹ́ dáadáa. Wọ́n ní ọdún 1993 tí mo gba oyè gẹ́gẹ́ bí jagun Olúbàdàn, ọ̀pọ̀ èèyàn bíi Báṣọ̀run Moshood, Kásímáwo Abíọ́lá, Olóyè Lámídì Adédìbú, gómìnà tẹ́lẹ̀ Adébáyọ̀ Aláọ̀kálà àtàwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn ló péjú síbi ayẹyẹ náà. Wọ́n wá dàbà ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ti dárúkọ yìí wọ́n ti lọ. Àmọ́ ọ̀pọ̀ àwọn èèyàn ńlá yìí ló ti di olóògbé, ṣùgbọ́n Ọlọ́run dá ẹ̀mí mi sí. Bàbá ń dúpẹ́ tiwọn lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ̀mí yóò sì tí ì gùn tó, yóò gùn dáadáa sínú àlàáfíà, torí ẹ jẹ́ ọba yìí, ẹ sì jẹ́ lájẹ yìí. Ìrìn àjò mi sí ipò Olúbàdàn kún fún sùúrù, ìforítì àti ojúrere Ọlọ́run. Mo sì ń fi ẹ̀mí ìmoore hàn sí ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba fún Olúbàdàn nítorí wọ́n fọwọ́ sí yíyàn mi gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun. Bákan náà, ọba Ládọjà tó ṣàlàyé wípé ìjíròrò yóò bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ ìfinijoyè ọ̀hún kàn jùlọ, pàápàá ní pàtàkì jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Ṣé àwọn ni wọ́n fi ń joyè ni? Wọ́n sí lára àwọn àti òfin joyè, ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ gómìnà. Olúwo Àràbà àti ìlú Ìbàdàn, àwọn aláṣẹ nínú ẹ̀sìn ìbílẹ̀ mìíràn fún ìgbáradì. Wọ́n ní kí gbogbo ọmọ ìgbáradì. Báyìí ẹja wá sáré dé Anambra lọ́dọ̀ Soludo, àwọn agúnlẹ̀ chamber, àwọn security outfit tó fọwọ́ ara rẹ̀ dálẹ̀. Ẹ wá wọn tán fi ojú àwọn obìnrin rí. Ó ti wá di pé wọ́n já àwọn èèyàn sí òwò báyìí ní báyìí ẹ̀wò. Wọ́n já ilé sí òòtàn pátápátá ní gbogbo ojú ara rẹ̀ àti tó ké gbogbo ẹ̀ pátápátá lóṣù. Wọ́n na ségè sí lára. Kí ló wá ṣe ọkùnrin tí ń gbé ìròyìn fògàn náà rẹ̀ dì? Wọ́n ní wọ́n mú obìnrin tó bá wọ̀wọ̀ kú wọ̀, irọ́ ni o, kó wọ̀wọ̀ kú wọ̀ o, kó wọ̀wọ̀ kú wọ̀ o. Kí ló wá ṣe? À ń gbé ìkan lára àwọn agbèfọ́ba ní ká pè é, ń ṣiṣẹ́ pẹ̀lú gómìnà. Ó ti wá ṣàlàyé ní tó ṣẹlẹ̀, ṣùgbọ́n nínú àlàyé rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ń rùn. Ó ní ọ̀rọ̀ rẹ̀ ó ní body odor. Ọ̀rọ̀ rẹ̀ ó ní odor. Ó ń rùn létí, torí èmi gan ká ní ó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni, èmi gan lè ṣe iṣẹ́ agúnlẹ̀ chamber fún Ọ̀gbẹ́ni tẹ́ ń wò yìí. Òun gangan ni aide fún Soludo tó jẹ́ gómìnà wọn lórí security matter. Ẹ dá ẹgbẹ́ ìsílẹ̀ lóòótọ́ kàn dàbí OPC nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n sáni kẹ́ ẹ dá ẹgbẹ́ lẹ̀kẹ́ mọ́ fìyà jẹ àwọn èèyàn ní pàápàá jùlọ àwọn obìnrin tẹ́ ẹ mọ̀ wípé wọ́n gan-an wà fragile jù, wọ́n ló yẹ kẹ́ ẹ dáàbò bò, wọ́n lè wá ń fìyà jẹ. Ó ní àwọn bọ́ìsì àwọn lé àwọn ọmọ ẹlẹ́mìí òkùnkùn, àwọn cultists, wọ́n náà lé wọn dénú ọ̀lọ̀ àwọn tí ibi tí àwọn ọmọ ìwà tán ń gbé. Ọmọ yìí tẹ̀sí ń wòye obìnrin yìí, ó lọ sí àgùnbánirọ̀ ni lóde ìrántó àti ẹ̀mọ̀ bóyá Ìgbò ni, ó lè ságùnbánirọ̀ ni. Ẹ wá lé àwọn kọ́ọ̀tì wọ̀ bẹ́ẹ̀ sì mọ̀ pé kí ìsóhun lẹ lélẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn kan nínú yàrá yẹn wọ́n ní wọ́n gbàbọ̀dè, wọ́n shield àwọn kọ́ọ̀tì yẹn, wọ́n fẹ́ kán jáde síta. Ẹ wá mú wọlé kó wọn nà ká yàrá. Lẹ́ni tẹ́ jẹ́ pé ilé lẹ ti inú ìtàlẹ̀ ti pàdé rẹ̀. Àwọn tó wà nínú ilé ẹ̀ sí lọ jálẹ̀kùn wọn. Tẹ́ ẹ bá mọ̀ pé lóòótọ́ ẹ ní wárántì àbí ẹ ní àṣẹ láti léèyàn kẹ́ ẹ sì já gbogbo ilẹ̀kùn bẹ̀. Ṣé ilẹ̀kùn lẹ já ẹ̀ àbí ilẹ̀kùn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ já ta ẹ̀ tẹ́ ẹ wá sí gbogbo wíńdò rẹ̀ ta? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó sàsọ ó ní ó pàpà fagídí sọ wípé àwọn jẹ̀bi, àwọn ọmọ yẹn jẹ̀bi, wọ́n ti wà làkàtà àwọn tí báwọn yẹn ti ń pariwo lé lórí. Ó lóun invite ọmọ yẹn náà, ó ṣe kíní, mo ní àti ẹ̀fẹ̀ mi ìfẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀ rárá, àbí ká gbọ́ díẹ̀ ń bẹ̀, yóò rùn sí létí o. Ẹ jẹ́ àgbọ́ díẹ̀ ń bẹ̀ ká tó wá sọ̀rọ̀ lé lórí. Ó ń jọ bí ẹni wípé láàkó yìí wọ́n fẹ́ máa já àwọn obìnrin Nàìjíríà sí o. Ẹ ti rí ìdí tẹ́ ẹ ṣe gbọ́dọ̀ gbé sí àwọn obìnrin lẹ́yìn. Kò sí nǹkan kan tóbìnrin lè ṣe tán fi gbọ́dọ̀ já sí o. Mo mọ tẹnu mọ́, kì í sọ̀rọ̀ yẹ̀yẹ́, kì í sọ̀rọ̀ àwàdà. Kò sí nǹkan kan tóbìnrin lè ṣe. Èyí tó múra ní ìmúra afkini gan tí ń jára rẹ̀ tí ń rìn o, àníwèrè gan lọ́jà tó rìn o. Àwọn ìyá wa máa ń da sọ́ọ̀bù wèrè àríjà, àwọn ìyá wa máa ń wá sọ fún tán da sọ́ọ̀bù láyé ìgbà tí ayé sì tó sèǹ tí ìsáyé tó ti di ọ̀làjú. Fóònù làwọn èèyàn mú jáde nísìn. Pursued them into those compounds, and from what we are told, they got to the compound. Some people ran into different rooms within that compound. So they went to these places and knocked to bring out the people.
They brought them out to screen them, to identify which, and from what they said, and from even what the victim narrated to me, that they were about, I think they were more than 10 or so in a room. So the operatives went to that place and they were going searching those buildings. And it was not just that building that was in that compound. So that was what led to them going there. So what took them to that place in the first place was their pursuit after a group of suspected cultists, which is in line with our mandate. So as I said earlier, while trying to screen them, we do not rule out this issue of human errors because this is human endeavor. So that unfortunate incident happened. And immediately that happened, I was surprised. I'm just surprised to hear that someone is talking about trying to sweep under the carpet. Immediately that the incident happened, we got the report immediately. And the first step we took was we arrested the operatives. We arrested the operatives involved in that act. Then detained them. They were with us because our practice is when an incident involves our own operatives, what we do is we arrest them, carry out our preliminary investigations, then get the complainants or the victims involved, interview the victims and the complainants alongside with our own operatives. ṣé rí gbogbo atótónu rẹ̀ yóò tẹ́ ìmí lọ́rùn ọlọ́run ọba ju pé irú woman error wo ló máa jẹ́ kẹ́ ẹ mọ́ já obìnrin sí o torí ẹ̀ nínú gbogbo kọ́mẹ́dì tí mo máa ń wò láyé ó ní kọ́mẹ́dì skit tí mo máa ń wò ó nìkan tí mo máa ń wò tó jẹ́ wípé arákùnrin yẹn ó máa dá obìnrin tó ń wọ̀wọ̀kuwọ̀ ó máa dá dúró lójú ọ̀nà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ obìnrin yẹn ó máa fún lówó ìyẹn gan realize ara ẹ̀ pé òun kò yẹ kó mọ ìwọ̀kú àwọn ọmọ yẹn náà ń wọ̀wọ̀kuwọ̀ lóòótọ́ ṣùgbọ́n sórí eléyìí tí ẹ jọ ìwọ̀kuwọ̀ sọ́mọ tó wá wọ̀wọ̀kuwọ̀ sí kẹjá sí òòlò kan tẹ́ ẹ fẹ́ fi correct tó ń lọ́nu ọpọlọ ẹ̀ sí kẹjá sí òòní ẹ wúrọ àwọn eléyìí náà nìsín wọ́n tó kámẹ́rà ẹ̀ ṣùgbọ́n àdúpẹ́ wípé gbogbo àwọn tí ń pín kiri wọ́n ti blur ẹ̀. This is uncalled for. Well, society tí ò bá ti gbé obìnrin níyì èmi ń sọ tèmi ẹni mo like obìnrin society tí ò bá ti gbé obìnrin níyì kò lè níyì òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Pàápàá jùlọ kó tún wá worse débi wípé ojú ibi tí gbogbo wa gbà wá àwọn ìyá tó bí wa ojú ibi tá gbà wá nìyẹn náà ibẹ̀ náà lẹ wá fẹ́ tú òun síta mọ bọ́lọ̀ ń ṣe pọ́n ìhòòhò lé tó kí ló ṣẹlẹ̀ sáwọn bàbá wa nù àwọn bàbá wa Adam àti Éfà ńgbà tán jẹ tán ṣàìgbọràn ṣé kí ṣe ìhòòhò náà túra wọn sí pápápá wọn fi ewé bora wọn ẹ̀yin wá ẹni tó wá wọṣọ ewé làwọn yẹn fi bora lọ́jọ́ sí o ẹ̀yin wá ẹ wá ń já torí pé ẹ wá cortis débẹ̀ ẹ wá ń já wọn lọ́mọ sí o animal làwọn tẹ́ kó sí di iṣẹ́ yẹn animal wọn àti di ọlọ́pàá o vigilante ni wọn o náà ń ṣe báyìí lu ọwọ́ agbára ṣé ti wá rí tán bá ní àwọn ọlọ́pàá bá ní àwọn òfẹ́ state police ṣé kì í sára ẹ̀ lélẹ̀ wọ́n sì ròyìn ní èyí tó ń pera rẹ̀ ní sòlúdò yẹn gómìnà wọn bẹ̀ wọ́n ròyìn òsì tí ń ṣe bí ẹran aṣẹ́wó ń bẹ̀ ó mọ̀ dákínì ẹlẹ̀ láti mọ̀ fi àyà láti mọ̀ fi hùwà ìkà ẹ̀mí bá léèyàn débì kan tí ò bàbá ẹ padà wá lọ́jọ́ mi ẹ padà wá tàbí kẹ́ ẹ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ mú ẹni tí ó wà lágbègbè yẹn wípé wá kò sí tí ó ṣe ọmọ bẹ̀rù tú àṣírí rẹ̀ kí ló dé ara ń tán máa ń tán sọ fún ààrẹ wípé àwọn gómìnà ìtọ́ wọn bá tẹ̀ kú dà tán tán bá dá state police lẹ̀ wọ́n sì wà wù ìwọ ló establish kínní aráàlú ló fẹ́ fi dáàbò bò aráàlú náà ló tún fi ń fìyà jẹ ilé ìwà bọ́ síwájú kámẹ́rà ó ń sọ̀rọ̀ dànù àṣẹyìnwá kò ní tí ó ṣe kò lọ́pṣàn láti sọ pé àwọn kọ́ńdẹ̀mù ẹ̀ náà ni so gbogbo story òṣì tó ti ẹ̀ kọ̀ọ̀kan mú kalẹ̀ yẹn wọ́n lẹ́tọ̀ọ́ láti lọ já ilẹ̀kùn wọ́n lẹ́tọ̀ọ́ láti lọ ṣe wọ́n lẹ́tọ̀ọ́ láti jọmọ ọlọ́mọ sí o ká ní àwọn lọ́ọ̀yà ká ní àwọn lọ́ọ̀yà ṣe déédéé lórílẹ̀‐èdè yìí ni tán jà fẹ́tọ̀ ọmọnìyàn irú ìyẹn ń sìn ó yẹ kí NBA tún take case ẹ̀ torí bí ọ̀rọ̀ iṣẹ́ ń lọ ní ìsìn tán já obìnrin sí o Ọlọ́run jẹ́ kó náà bímọ obìnrin kan ṣe fọ́mọ rẹ̀ náà lọ́jọ́ kan yóò kà lára. pàdé àní ìlú jù báyìí lọ nínú abala ti sánà olè nígbà wà pẹ́jẹ́ invite àyà wàá gbé wa débẹ̀ ambassador àyà mọ́bìnrin wọn lè jú wọn mọ́ ó sẹ̀ mọ́ mi lẹ́nu ni ambassador àyà wàá gbé wa débẹ̀ ibo ni wọn náà ti di ambassador rẹ̀ Ọ̀yọ́ àbí Ifẹ̀ àjọmọ́ sí fúnra wa ni.
owó ni wọ́n fi wẹ́kọ̀mù àyà sí abala comment section abala èèyàn olólùfẹ́ wa lónìí ta ló fi owó wẹ́kọ̀mù àyà yá wa fún ó dà pé fún mi gan ló kọ wọn ó jẹ ṣé fún mi láyọ̀ ni àbí fún mi lọ́lá fun mate hair braiding ni o ni mo sọ di fún mi lọ́lá o wọ́n fi $5 owó sọ̀wédowó YouTube wọ́n fi ránṣẹ́ wọ́n ra sticker fún àyà tí ń plan bóun ó sì rè fẹ́yàwó ó ní méjì lòun ó fẹ́ papọ̀ bíi ti bàbá tá a fi hàn yín láìpẹ́ yìí níjẹta ó ní méjì lòun ó fẹ́ o àdúpẹ́ lọ́wọ́ yẹn ṣe o àpò sàṣàmùrà ìgbẹ́ o àpò sàṣàmùrà ò gbẹ́rí sàṣàmùrà o ọwọ́ yín ò ní gbẹ mọ́ mi náà wàá fi kọ̀ǹdíṣàn sí o wọ́n ní káyà fi ra àgbàdo GMO mo ní ẹ sì bọ̀rọ̀ jẹ́ orí ẹ̀dẹ́lẹ̀ sí fàyà mo ṣe ni adúpẹ́ pẹ́ òkun. mọ́mí grace olùsòtọ́ àti dọ́dọ̀ yín wọ́n ní mo kí ibà ganu sí ibà tẹ̀ sí ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́ wọ́n bú sẹ́yìn ayọ̀ wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí ibà kọ̀ǹfàmù rẹ̀ ibà kanjú abẹ́ǹkò káàsà ọkọ̀ gbogbo àwọn òpèké gbàǹgbà gbìgìdì gbàǹgbà gbìgìdì Yorùbá nation wọ́n tẹ blue love sí a mo rí pọ́ngilá mo rí sweetie èèpẹ̀ gòwá mọ́mí ẹ̀fọ́ ni bẹ́ẹ̀ náà ni mo rí èso. mọ́mí adésọlá ọládèjì wọ́n ní àfidàpá ní ìfẹ́ kí wọ́n yọ idà lójú òun ní ọ̀rọ̀ Ọbásanjọ́. bàbá mi fọlọ́nsọ́ta ní mọ̀lá wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run yóò máa tó àmì kí Olúwa kó tètè mú wa dé ilẹ̀ ìlérí àwa ọmọ Yorùbá àṣẹ Èdùmàrè àwa tá a wà ní Nàìjíríà kò sí ìfọ̀kànbalẹ̀ rárá ìpànìyàn àwọn Fúlàní káàkiri ilẹ̀ Yorùbá àti ìjínigbé kí Olúwa kó gba òmìnira fún wa Yorùbá nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. báà mi ẹ ti ń fi ọkànbalẹ̀ bá ń kọ kọ́mẹ̀ntì yìí dáadáa kẹ́ ẹ tó sẹ́ndì ẹ̀ mo láìkì yín mọ̀ Ọlọ́run tòró dùn ká bẹ́ẹ̀ náà ni mọ́ mi Tóyìn Adéoyè platinum member wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ibà apanilẹ́rìn Ọlọ́run ní ń pa wá lẹ́rìn ibà ayọ̀ ni o ẹ kú ètò nínú ilé aláyọ̀ o me àdègbádùn you wella wàláì I can't love you and aya less read more àrántí capture ẹ̀tàn wọ́n ní CSIT are no shaking nothing do you always on point Yorùbá nation going back from Florida USA ìlú bami Trump Ọlọ́run yóò máa ṣe àtìlẹ́yìn fún yín àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu wọ́n ní Yorùbá nation no going back wọ́n gbádùn àjàsà mọ́ mi bẹ́ẹ̀ náà ni mọ́ mi hannah onsu ẹ̀ ṣe Paul lónìí bóyá èmi ni mi ò sì rí o ẹ jọ̀ọ́ mi rí ọ̀pọ̀lọpọ̀ messages àwọn èèyàn sì ń bínú èmi ò mọ̀ o ọ̀pọ̀lọpọ̀ ìyá wa Dorcas Dalo tó pàkíyèsí mi sí ń jẹta o wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa sí màmá mú kí ẹ̀yin àti ayé Ọlọ́run yóò máa tì lẹ́yìn àmì o kò ní ti gbogbo wa lójú orí yín kò ní gbàbọ̀dé ibi tọmọtọmọ àmì o bábí amọ́ bá ti ń ṣàdúrà fún yàn ẹ mọ́ dá àmì nìkan dá mi o ẹ̀yin náà ẹ mọ́ sàmì o ó pẹ́ tí Fúlàní ti ń bá àwọn màálùú sùn o èmi ò rí rí torí wọ́n máa ń sọ èmi náà sì gbà pọ́n wọn ṣe ṣùgbọ́n mo ṣe rí eléyìí ní bí ìbá ṣe pé a ń láti cover ìlànà ní tẹ́ ẹ bá rí ó ń bà sùn gidi gan ni o kí Ọlọ́run ṣàánú àwa ọmọ káàárọ̀ oòjíire Yorùbá nation ni àwa ń fẹ́ ní kíákíá Yorùbá nation no going back bẹ́ẹ̀ náà ni àtọmọlẹ́wà Adésọlá mọ́ mi ni mo kí ibà gbé wa débẹ̀ ibà ò pé ké ọkọ̀ àwa sweet grammars Ọlọ́run a máa bá yín ṣe ètò yìí lójoojúmọ́ àmì o kò ní ṣìṣe lórúkọ Jésù àmín ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi jàre Yorùbá nation ní kíákíá wọn tẹ lọ́ọ̀fù sí ó ti sú gbogbo wa náà torí àlàṣẹ ń tẹnu mọ́ eléyìí tí ò sú wa tó jẹ́ Yorùbá nation pé Ọlọ́run ó mú adébẹ̀ láyọ̀ bẹ́ẹ̀ náà ni àmọ́ mi Dọlápọ̀ Wikins wọ́n ní ọ̀gbẹ́ni Obi mi ní tòótọ́ Wike is in power Nigeria nobody to call God help us kí ni máa yẹn fẹ́ ṣe next ire o my brother Dolly from Dallas Texas peace. At End Time Revival wọ́n ní ibà ọkọ̀ àwọn òpèké the only thing tá a lè ṣe lórí ọ̀rọ̀ comfort náà ni pé kí àyà fẹ́ wọ́n sì ti fa àyà ní owó sọ̀wédowó ní ìsìn ó ti ń re owó jọ comfort ni ó fi ṣàyà wọ́n tẹ love sí àti nǹkan panu o. At Ayọ̀ọ́lá Ayọ̀mídé ayọ̀ onítànú ọ̀rọ̀ yín wọ́n ní Bobby boxing voice asọ̀rọ̀ káràtúni apèdè kéde gbédè mi one oyè ńlá boxing voice asọ̀rọ̀ káràtúni apèdè kéde gbédè mi one ẹ̀yin gan-an Ọlọ́run fẹ́ iná lè dé ó dùn mọ́ mi mo ti gba oyè yẹn mo ti gba oyè yẹn ibo lẹ́tì wá fi mí joyè ṣé Ifẹ̀ ni àbí ní Ọ̀yọ́ mo fẹ́ dá trouble lẹ̀ bẹ́ẹ̀ náà ni at Táyé
Excel wọ́n ní àbítáyé ṣe 1645 mo lọ pè ní L comfort you go to court bẹ́ẹ̀ ni mi náà fọwọ́ sí. At Juliet Ayẹni wọ́n ní ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń ṣe ìwà ìbàjẹ́ wọn sàn Fúlàní ẹ má bá ń kọ ọ̀rọ̀ ìtàn torí iṣẹ́ mọ̀ pé tọ́pìkì pọ̀ nù news èyí tẹ́ ẹ bá ń sọ gangan sáwọn olóṣèlú lẹ́ ń bá wí àbáwọn Fúlàní nítorí ọ̀la ni mo ṣe ń sọ ọ́ lẹ̀ báyìí o eléyìí ti lọ o àti gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àtàkì àwọn Fúlàní yẹn sí. Bẹ́ẹ̀ náà ni at Margaret Ibijọkẹ́ wọ́n ní where is Nigeria government in all of this? Ó yẹ o. At Victoria Badejo ọmọ mi dáadáa beautiful Badejos wọ́n ní ìbá gbé wọn débẹ̀ a máa ṣe nǹkan ní Nàìjíríà o èwo tún ní ìbálòpọ̀ tí màálù àti ènìyàn kí Ọlọ́run gbà wá lọ́wọ́ bèlè sí tí a kóra wa sí nítorí pé a fẹ́ jẹran èèmọ̀ ti wọ̀lú bandit ti lé gbogbo àwọn ènìyàn kúrò ní ìlú Kwara Tinubu kò sì ti àwọn ọmọ Nàìjíríà keyboard ti change ẹ̀ Tinubu kò sì rí mo bá yín change ẹ̀ táwọn ọmọ Nàìjíríà rò Yorùbá nation no going back kásìláyọ̀ kàjíláyọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n bá ń dá láàrin wọ́n gbàdúrà sọ́lọ́hun bẹ́ẹ̀ náà ni mo rí go wine bẹ́ẹ̀ náà ni Mọ́hàmí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀yin tí ẹ tukọ̀ Nàìjíríà màálù ní èèyàn ará ìlú jẹ púpọ̀ ilẹ̀ mọ̀ríkà. Fúnmilọ́lá Bello mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde Yorùbá nation káfàtà no evil shall befall CSI amen Yorùbá nation going back I salute Aya and love you Aya so ti gbọ́n salute ní tiẹ̀ love ní tèmi o. At Bumi Crystal love ni mo jẹ́rìí wọn love ni wọ́n ní sọ̀nkan mi ọkọ yín ó gbà tún yín. Wọ́n mi Grace olùṣòótọ́ question tàbí ìlànà wọ́n ti bá a dáhùn sí wọ́n ní púpọ̀ nínú àwọn ọkùnrin tó ń fẹ́ òyìnbó pàápàá jùlọ àwọn arúgbó wọ́n ń ṣe torí ìwé ìgbélù ọ̀pọ̀ ń ṣe nítorí pé jìgólò gangan ni wọ́n torí àwọn jìgólò ni wọ́n máa ń fẹ́ kí obìnrin ṣe gbogbo nǹkan fáwọn tí ó máa dá wọn lọ́lá sí gbogbo ẹ̀ àwọn sì máa fi ìbálòpọ̀ wọ́n fi máa san lẹ́san. Wọ́n ní ti obìnrin tó sọ̀rọ̀ lánàá yìí wọ́n ní ó pín sí ọ̀nà ìmọ̀ye Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ náà ni at Bumi Crystal wọ́n kọ́mẹ́ǹtì lónìí o wọ́n ní àwọn ẹranko èèyàn rádaràda bóyá oògùn ni wọ́n fi ń bá màálùú sùn gan ta ló mọ̀ fún wọn ṣe é rí nílẹ̀ Haúsá yẹn pàápàá jùlọ àwọn Fúlàní àtàwọn Haúsá wọn yẹn wọ́n ròyìn wọn ìdí sáà ni kó sì di ẹranko kó sì di èèyàn kó sì di anything wọ́n ní ìdí náà máa fẹ́ ṣe lè lágbára o. Mọ́hàmí Dorcas Kazeem ẹ̀mọ́bìnrin àti dọ́dọ̀ yín Obi ẹ̀pẹ́sẹ̀ takuntakun Ọlọ́run Olódùmarè àbáwá tó délẹ̀ ìlérí àmì ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá ire o wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu. At Sami Odùtáyọ̀ wọ́n ní Obi tí Arẹ́gbẹ́ tí kò bá sọ́ra ó fẹ́ fi ẹ̀mí ara rẹ̀ ṣe ètùtù fún ìpínlẹ̀ Ọ̀ṣun State àti orílẹ̀-èdè Nàìjà wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu Yorùbá nation going back from New Jersey USA. Arẹ́gbẹ́ ló ní ìmọ̀ràn yìí wọ́n ní kó sọ́ra kí ìjìmí rẹ̀ kó sọ́ra kó wọ́n bá gúnge aládé. Mọ́ọ̀mí Mary Odùnúyì wọ́n ní Obi tèmi nìkan ibà múlùdùn ibà àwọn òpèké inú ilé aláyọ̀ inú mi dùn púpọ̀ dé ìbàdí mo ní ìfẹ́ sí ìyàwó tuntun nítorí pé ìrọ̀rùn dé bá àwa tó bá nílé inú ìdùn àbí yóò máa fọ aṣọ wọ́n sì máa ṣe lára fún sí ọbẹ̀ tó bá fi ọjà ọbẹ̀ yín yóò sì tó pọn omi fún wa láti wẹ̀ ìdùnnú kejì ní ìjáde bàbá wa olóyè Ìgbòho lọ sí ọ̀dọ̀ àwọn kábíyèsí wa dédé tí wọ́n sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ olóyè gbayì ó kúrò ní Kèrèmí bẹ́ẹ̀ ni ó wọ́n gbayì Ọlọ́run ṣe o Ọlọ́run ṣe o Ọlọ́run ṣe o ẹni Ọlọ́run nífẹ̀ẹ́ láráyé ń fìfẹ́ hàn sí ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn wọ́n tẹ lọ́ọ̀fù sí Yorùbá nation ó ti gbayì mo kí àyẹ ẹkú iṣẹ́ o ẹ̀yin náà ẹkú iṣẹ́ mọ́ mi àjọ ń ṣe ni. Bẹ́ẹ̀ náà ni Mọ́hàmí Victoria Adéríbigbé wọ́n ní ẹkú ètò kí Olúwa gbà wá lọ́wọ́ àwọn darandaran yìí àti ìlú tí ó tún ní ilẹ̀ Kwara ẹ̀yin ènìyàn wa ẹ má jẹran mọ́ ẹ má jẹjà àti chicken owó ló wá kù mọ́ mi wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ló wọ́n ẹran burúkú ìgan wọn bẹ́ẹ̀ náà ni ẹja kan tiẹ̀ máa jẹ ògúnfe tàbí kan máa jẹ léyìí tí máa ń rùn fẹ́fẹ́fẹ́fẹ́ kí ló kọ́ rẹ̀ náà wọ́n ti gbàgbé bẹ́ẹ̀ náà ni at Mojí Adésànyà Mojí ire wọ́n ní it is so sad how can you board a plane and end up being àfẹ́sọ́lébò by an air hostess those people must be sacked wọ́n ní kàn lé wọn dànù wọ́n já ọmọ ọlọ́mọ sí o. Bẹ́ẹ̀ náà ni Adéyẹmí Pópóọlá wọ́n ní ọmọ àgbà Bobby Mr. Bobby me you sabi well bro I don't laugh tire wọ́n tẹ lọ́ọ̀fù sí àṣẹ mi lọ́mọ àgbà àwọn àgbààgbà mi ni wọn ò wà eligible àánú náà fi fà mọ́ra àwọn àgbà bí ìgbà mi ni o àìmọye ẹlòmíì
tó ti ń bínú. Bẹ́ẹ̀ náà ni at Truth Questions wọ́n ní new footage of Fulanis Bororo tí ó ń bá màálù sùn came out today. It was 3 youths. Àwọn mẹ́ta ó ti tán kò sáwọn tá a fẹ́ bá mọ́ bá gbèrè. Lè lágbára o. Bẹ́ẹ̀ náà ni àtòrí ọlá oris bá mi dáadáa wọ́n ní ibà àwọn immigration yẹn wọ́n lójú àánú o tí wọ́n jẹ́ kí wọ́n tún di ẹrù torí ká ní ìlú wọn ni ìyà jẹ ṣégè sí onítàn lára tàbí kí wọ́n yẹgi fún orí ọlá oris from Dallas, Texas. Ibi tán ti ń yẹgi fún yàn gan tán bá ti mú ọ báyìí bó ṣe ibi iṣẹ́ náà ti mú ọ ó di nǹkan kan mẹ́rù ó ń lọ́nu. Bẹ́ẹ̀ náà ni ẹja tara sàṣàkà dé ọ̀dọ̀ Truth Questions wọ́n ní ìjọba is not going to do much in Kwara State. Remember na same politicians dey sponsor terror in your land. Most politicians dey ẹgbẹ́ òkùnkùn so una dey on a long thing waiting for changes. What you all need to pay attention to is the fact that those with the name Rahman are violent. Lóòótọ́ E.G. Abdulrahman alápàtà Ìlọrin ibi tẹ́ ẹ tún mọ́rọ̀ lọ Rahman wey get university and hotel ọmọ Adédoyin ibi tẹ́ ẹ tún sí ìwà sí n ò rí rò tẹ́lẹ̀ o. Mo rí irú ìwé náà ṣùgbọ́n mi ò mọ ìtumọ̀ rẹ̀ mo kọ kọ́mẹ́ǹtì ẹ̀ẹ̀ka mọ́ ẹ̀ẹ̀ka mo rántí wípé ẹ sọ nígbà kan pé tí ẹ bá ka kọ́mẹ́ǹtì wa ẹ̀bí yín kọ́ o iṣẹ́ ọwọ́ YouTube ni yóò dáa fún yín mọ́ mi ẹ̀yin náà rírú ẹ̀ lọ́ba tán kí ni mo fẹ́ ṣe báyìí gbogbo ilé ni mo ti tú lórí YouTube pé àbí gbogbo ohun tí mo sì tẹ̀ síbẹ̀ àwọn ọ̀rọ̀ burúkú tí mi ìfẹ́ kán máa lò lórí ibi ni ẹ̀ ń bá ti kọrú ẹ̀ síbẹ̀ tó bá ti YouTube bá ti rí yọ blọọkì ẹ̀ gbogbo ẹ̀ mo ti lọ yọ kúrò ńbẹ̀ lánàá àwọn ọ̀rọ̀ ìpè mo mọ̀ blọọkì yẹn naturally ni pé ẹni tó bá ti kọ́ tí YouTube bá ti rí inú kọ́mẹ́ǹtì ẹ̀ gbáǹsì ara ń tá a fi sanitize orí ìkànnì nìyẹn ṣùgbọ́n kán wá mọ́ blọọkì kọ́mẹ́ǹtì tí ò sì pé nínú ẹ̀mí ò ní gbà fún ọ á ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Janet Adigbẹ̀dẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa kú iṣẹ́ takuntakun wọ́n mi ẹ ṣeun ọ̀rọ̀ ìlú Nàìjíríà yẹn ti dojú ẹ̀ o gómìnà kó mọ́tò 40 ó kó sílé ni o kí ló fẹ́ fi ṣe ó lé gbogbo wọn ẹ̀yin náà ti parí ọ̀rọ̀ mọ́ mi. At mọ́mìrì Scott Adigun Obi mo kí yín púpọ̀ tọkàntọkàn kò ń dùn sí yín ìràwọ̀ yín kò ní ìwé òkùnkùn láìláì mọ́ṣá àmì o ẹ wò ó àwọn wèrè tí wọ́n lọ kí olórí ibú ọ̀gá tí ń ṣe ẹ̀sìn tí ẹ sọ wípé ó ń ṣe ọjọ́ ìbí gbogbo yín lẹ máa ráre kẹ́ tó jáde láì wà láì mi lọ́ọ̀fù yín bá mi sàlá àwọn tẹ lọ́ọ̀fù sí ya wọ́n bú ọ̀gẹ̀rẹ̀ sí ẹsẹ̀ wọn mi yọ̀ dà fún ẹjẹ́ àmọ́ ọjọ́ gẹ̀dẹ̀ lọ nítorí ìran ọ̀gẹ̀dẹ̀ wọn èsunkún àti pọ́n wọn èsunkún àti dẹ̀ ara ò gbọ́dọ̀ níwá o túmọ̀ ọ̀gẹ̀dẹ̀ tí mọ̀mọ́ mi mọ̀ ń sẹ́ndì sí àná. mọ́ mi Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Obi àti Ayẹ́kú iṣẹ́ ọpọlọ o ẹ̀rù àwọn báńdíìtì ń bà mí o lẹ́yìn ìpínlẹ̀ Kwara ibo ló kàn ṣé kìí ṣe ìpínlẹ̀ Èkìtì ló kàn yẹn ẹ má yẹ káwọn ará Èkìtì bínú oníbàárà wọn máa ń bá olè bọ̀ ẹ̀yìn Èkìtì ẹ fura o ń bọ̀ àwọn làǹdẹ́ẹ̀dẹ́ o Ọlọ́run a máa sọ wa o wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn màmá dọ́là mọ́ mi ìyá Jésù wọ́n ní àtọ́fọ̀ live with evangelist Olúbùnmi wọ́n ní ọ̀rọ̀ ban lórí graduation àwọn ọmọ nursery àti kindergarten máa dára o ó ti ga jù kódà gbogbo ìpínlẹ̀ tí ó wà ní Nàìjíríà ló yẹ kí wọ́n ban ó lè ní àwọn olùdásílẹ̀ wọn yẹn Òbí àsan owó àǹkó owó gan owó pati ti ṣe àbá mọ́ bá sì lọ sí pati náà wọ́n ní ìmí wọ́n ń gba 50,000 per ọmọ tán bá máa débẹ̀ ráìsì abọ́ kan ọ̀nà máa bù fún wọn á sì kó blóńblóń lé àwọn ọmọ lọ́wọ́ 50,000 ti tán. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi mo súnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan wọ́n ní mo pẹ́ díẹ̀ ṣùgbọ́n mo wá o present o mọ́ mi ọ̀dà fún yín wọ́n ní abalajọ tẹ́bọ̀ ò ṣe gbà mọ́ ètùtù. lójú Ọ̀ṣun àbí Ọ̀ṣun ìyà ni wọ́n fi jẹ ọmọ yẹn ṣé tó jẹ́ ọmọ mi kìíní ìlọ́jú pọ̀ o ṣé tó jẹ́ ọmọ ìkan nínú àwọn ọmọ sínétọ̀ tàbí gómìnà ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run adájọ́ mọ́ mi tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni mo rí àwọn fruit rẹpẹtẹ mọ́ mi mo súnmọ́lá Olúwo tèmi nìkan ẹ já wa lọ tààràtààrà sọ́dọ̀ end time revival wọ́n ní ibà pàwẹ̀ ẹ̀ẹ́dẹ́ ẹ jẹ́ kí Nàìjíríà ó dìbò fún Jonathan zoology ló gba oyè lé lórí kó tó ṣe ọdún mẹ́fà bẹ́ẹ̀ ni èmi náà gbọ́ ó fi ọdún mẹ́fà náà kọ́ ẹ̀kọ́ humanology a sì dáadáa ní next one fúsẹ́rìn at Fẹ́milóyè Maryland USA. Mọ́mí olóríṣàdé lóto wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ni o ayọ̀ rẹpẹtẹ gómìnà Kwara sí ọmọ Yorùbá ni kò yé mi o nítorí pé kì í bá àwọn gómìnà ilẹ̀ Yorùbá ṣe àṣepọ̀ bẹ́ẹ̀ náà ni torí ní ẹnujọ́ mẹ́ta tí wọ́n ti ẹ̀ declare ọdún oníṣẹ̀ṣe ń òrùpọ̀n declare di Kwara
mo fura sí Abdulrasaq gómìnà Kwara pé ó ń gbàbọ̀dè fún àwọn ọmọ Yorùbá ní Kwara bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ freedom for CSI Osha is not a criminal Yorùbá nation going back àyà new ambassador ire o wọ́n tẹ̀lé ọ̀síà àti nǹkan panu wọ́n sọwọ́ méjì bíi ti Awólọ́wọ̀ sókè bẹ́ẹ̀ náà ni àti Olúrẹ̀mí má jẹ́ kó dùn mí wọ́n ní my son Bobby mọ́ mi ẹ kú iṣẹ́ ọpẹ́lọpẹ́ rẹ tó ń fi gbogbo bí nǹkan ṣe ń lọ mo sọ fún ẹ ní ìgbà kan pé kí wọ́n má fi ti ẹ̀sìn ṣe mo bá ń fi kọ́má sí ẹ jẹ́ kí a gba àwọn oníṣẹ̀ṣe ok mo ti bá ń sùn pọ̀ oníṣẹ̀ṣe láàyè kọ́má kí wọ́n ṣe ètùtù sí ìlú kí Ọlọ́run gbà wá full stop wọ́n ní wọ́n ti fi ìgbálẹ̀ gbá nǹkan sí gbogbo ayé Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run a máa fún yín ṣe o ẹni sì ṣe o àmì o ọ̀rọ̀ rẹ̀ adayọ̀ tọmọtọmọ lágbára Ọlọ́run àmì o wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu mọ́ mi bú sẹ́rìn ayọ̀ ẹja sáré dé ọ̀dọ̀ mọ́ mi fundmate air braiding wọ́n ní Yorùbá nation tètè máa bọ̀ ẹ̀mejì náà kọ́ ń kọrin ni o wọ́n fọn trumpet sí Nàìjíríà ti bàjẹ́ o Yorùbá nation máa bọ̀ Nàìjíríà ti dàwó Yorùbá nation tètè máa bọ̀ orin bá mi àmọ̀nà tètè mọ́ bọ̀ kọ́lẹ́kọ́ yẹn òkè Yorùbá nation tètè máa bọ̀ o Yorùbá nation tètè máa bọ̀ dà àkọ́ full time lọ́jọ́ mi bẹ́ẹ̀ náà ni mọ́ mi ò Yẹmí Sàlá wọn ní ẹkú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby mo kí yín ẹ̀ ní tẹnugbó bí ọwà mi o ẹ jọ̀ọ́ gbogbo àwọn alágbára ìlú Ìlọrin ní iṣẹ́ wà ní ọwọ́ wọn kí wọ́n lo agbára àwọn baba ńlá wa fún wọn àlejò ń fi ọwọ́ lálẹ̀ fún onílù Yorùbá nation ní ọ̀nà àbáyọ wọ́n tẹ́lẹ̀ ọ̀pṣìá àbọ̀délẹ́rí tí ń ṣẹlẹ̀ ńlọrin o wọ́n bá ní wọ́n gbàbọ̀dé àbọ̀délẹ́rí yẹn mọ́ mi títí láyọ̀ sínú àwọn ní supposing tí àwọn màálù náà bá ní àìsàn nǹkan mọ́ mi ó ti ẹ̀kọjá kan láìsàn nìkan ní tí ò yẹ kò yẹ ni ó lórúkọ kan táwọn olóyìnbó máa ń pè é báwọn ọmọ Nàìjíríà ń bí náà àwọn ń ò ní dárúkọ ẹ̀yà yẹn gbogbo yín lẹ́mọ̀ wọn ní ìtàló ń bí ní Italy wọ́n fìgbà kan bá ẹran sùn náà ajá obìnrin bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Lámídì wọ́n ní alálẹ̀ dìde kí ẹ mú gbọ́ ọ̀tá Yorùbá alálẹ̀ ẹ má sùn ẹ dìde ẹ bá wa pàṣẹ àṣìṣe fún gbogbo àwọn ọ̀tá Yorùbá nation no going back Yorùbá nation now. Atomowumi 0412 yes, that is what the Ijebu should do. Never in the history of Ijebu land should the family of the late Oba be allowed in Ijebu land. Oba is a traditional throne and he sits in Ijebu. Bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí ọba Awùjalẹ̀ wọ́n fẹ́ jẹ méjìlá bá aládé ni wọ́n fẹ́ jẹ ọba ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe ìṣẹ̀ṣe wọ́n sì fẹ́ ṣe mọ̀lúd tàbíẹ̀ mo sí ẹni mi mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ o wọ́n sàbẹ̀ jẹ méjìlá bá aládé wọ́n nìkan ni wọ́n fọwọ́ mú nínú ẹ̀sìn wọn àti oyè ọba jíjẹ because you can't eat your cake and have it at the same time ibi tí ẹ̀sìn àjòjì já wọn sí ni wọ́n wà ìyẹn o kan dún bus stop yẹn wọ́n á pẹ́ ń bẹ̀ wọ́n ní rí mọ́tò torí gbogbo mọ́tò ti ń lọ mọ́tò òṣèṣe ni bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ at Ọládẹ́yìndé Pópóọlá bàá mi ní obì àti àyà kí Ọlọ́run máa bá iṣẹ́ rẹ̀ lọ lọ́wọ́ yín títí tí a ò fi dé orílẹ̀-èdè wa Yorùbá nation àmì o kí wọ́n pa àwọn méjèèjì tí wọ́n mú lẹ́yìn ìwádìí lẹ́nu wọn ìyẹn àwọn ansaru àti àwọn bandits àwọn terrorists wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Yorùbá nation no going back lágbára Èdùmàrè a ṣe é ṣe àmì ó tiẹ̀ ti ṣe é ṣe bẹ́ẹ̀ náà ni àtọmọlára mọ́ mi ní ó Bobby ọ̀gá àyà ikú iṣẹ́ takuntakun ọpọlọ tí ẹ fi ń gbé wa débẹ̀ kò ní dàrú àmì o kí Nàìjíríà jáwọ́ láti máa celebrate àwọn àṣebàjẹ́ kí wọ́n fi olóyè Dr. Sunday Igboho Òòṣà sílẹ̀ kí ó lè jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán sí ilẹ̀ Yorùbá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rí flower from Canada ojú wọn ajásẹ́ bẹ́ẹ̀ náà ni at Fọlíkúkù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ilé olórogún kú kò dá o ẹ má fẹ́ ìyàwó méjì o ẹ̀yin ni ọkọ gbogbo àwa òpákà àti òpèké lórí ètò yìí Ọ̀gbẹ́ni Bobby ẹ̀yin ni ọmọ ìwó olódò ọba ọmọ atẹnigbọlá ọmọ atẹnigbọ àwọn ti kì mí orí mi ti wú nílé Odídẹrẹ́ ọmọ ọba Tolúgbérin ara mi ṣe gírì ó yẹ bá ń kó owó tán fà yá ni wọ́n ń nà fún yín ìwọ tó ti nílẹ̀kùn ní ìsìn tá a ti ní kọ́kọ́rọ́ ẹrú ọwẹ́ la fi sọ lélẹ̀ bàbá tó lọ my brother your news is my every night medication ẹ̀ bá mi kí àyà wow Yorùbá nation yóò sì dá fún ìwọ̀n níwá yín ti Fọlí the Coco one of my wives. bẹ́ẹ̀ náà ni àti Manuel Oyèbámijí bá mi ní they will soon escape through the back door they are just a bargain chips more before general election they know
where they are. Ìyẹn tán bá tètè yanjú wọn àbí. Báàmí Olúkáyọ̀dé Hamzat àtàmọ̀kújọ́ mẹ́ta ó dàbí pé YouTube ń háìdì kíní yín náà ó ti pẹ́ tí mo ti rọ́wọ́ yín. Wọ́n ní Nàìjíríà ẹsẹ̀ mẹ́fà ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Mọ́ọ̀mí Ọlápẹ́jọ́ Àṣàyè wọ́n ní ẹ kú iṣẹ́ ọlọ́mọ ìlú Ọ̀gbẹ́ni Bobby Olúwa yóò túbọ̀ máa fún yín ṣe o. Jonathan tún fẹ́ padà wá ṣe ìjọba kí àwọn mínísítà rẹ̀ tún wá ra kọ́mú 1 trillion òtọ́mọ̀ ní abẹ́ ìṣèjọba rẹ̀ náà ti ra kọ́mú 1 trillion wọ́n ti rówó yẹn gbàdọ̀ ni. Kó má yà fìdí rẹ̀ jókòó jẹ́ kó lọ ná èyí tí ó kó tẹ́lẹ̀ ṣe bí àwọn àáfàá Kwara yìí náà ni wọ́n sọ wípé kò sí Fúlàní tó ń yọ ẹnikẹ́ni lẹ́nu àwọn fèsì ẹ̀ Yorùbá Nation Women Back wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu from Chicago wọ́n jẹ́ pé eré àtàwọn Yorùbá náà ti ń dà wọ́n láàmú. Mo sì lọ́dọ̀ bàbá mi Prince Gabriel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby don't pity Kwara State at all. When Sunday Igboho was fighting they said he is using juju. Why can't they use ẹ wọ́n jẹ́ lọ sí DSC to fight the bandit. Orí Sunday Igboho ló mú àwọn ará Kwara State. Àwọn Yorùbá bẹ̀rẹ̀ wọ́n ń fi ìyà jẹ a gbọ́dọ̀ gbàrà wálẹ̀. Mo gbà tí bá mi. Bẹ́ẹ̀ náà ni at Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú Olúwa yóò máa sọ agbára yín dọ̀tun àmì o àti tẹ̀yìn náà kí gbogbo ilẹ̀ Yorùbá má ṣe dákẹ́ nípa ọ̀rọ̀ Kwara tí àwọn agbésùmọ̀mí lé wọn kúrò ní ìlú Yorùbá Nation Women Back ẹ má jẹ́ àwò wọn ràn o àwọn ti Yorùbá side náà ń fi ìyà jẹ o. Àtìmáàmí wọ́n ní ibà dúró sísí lórí òtítọ́ tí Kwam 2 bá fẹ́ justice ó ní ìdí agbẹjọ́rò tó làmìlàaka tó lè kanjú abẹ́ǹkó lọ tààràtààrà dúró lórí òtítọ́ kó sì sọ̀rọ̀ kí ilẹ̀ mìtìtì tó lè gbéná wojú adájọ́ tí jígí ojú adájọ́ máa jábọ́ wàhálà dénú. Ta ni mò ń perí rẹ̀ Ambassador Anthony Barrister Aya Kúndùsì Aya lágbẹjọ́rò tó lámìlàaka. Ohun tí mo mi parí ẹ̀ sí àìfi mí sí suspense mi náà sì ń kà bí ẹni pé mo rò pé bàbá Fálànà fẹ́ dákọ ni. Ẹ má wọrí ẹ gẹ́ẹ̀tì mi. Bẹ́ẹ̀ ni at Mọ́ọ̀mí Hope Alive with Evangelist Olúmi wọ́n ní ọ̀rọ̀ nation yẹn sú mi o. Barrister Bámidélé Fárótèmi tilẹ̀ sọ wípé zoo gan-an létò ju ìlú yẹn lọ international disgrace sáà. Ọ̀gbẹ́ni Bobby Olúwa ló mẹjọ dá o Olúwa ló mọ ìjìyà ẹ̀ṣẹ̀. Ó dá ẹ káàbọ̀ padà sáàyà ṣe ń dáadáa ẹ wá nǹkan jókòó lé pápá àfẹ́pẹ́ fìdílé nǹkan ẹ wá nǹkan tẹ́wọ̀n sọ̀rọ̀ àjíjà nǹkan pàánù bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi tútù tàbí ẹlẹ́yìn dòdò kẹ́mọ́ fi tì sọ́hùn kí wọ́n mọ́ gbé níbẹ̀ ní gbogbo tàbí mẹ́nu báyẹ̀ bá yọ bọ́ bá dilẹ̀ ẹ bá pín fáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni ẹ mọ́lọ́dún 5 lines no comment section kó mọ́ gùn jù gbogbo ń tẹ́ bá fẹ́ sọ fáàyà pàápàá jùlọ lórí ìbéèrè tá a béèrè lẹ́ẹ̀kan wípé ṣé ọkùnrin ló lẹ́tọ̀ọ́ kó tọ́ ọmọ ọkùnrin ẹ bá ń kọ sínú comment section mo ní ìdí àlàyé ṣùgbọ́n kó mọ́ gùn jù ẹ wọ́n bá ń fi kọ́ má sí ibi tó yẹ kí kọ́ má wà ibi tó yẹ kí àlàfo wà ẹ̀fì sí ibi tí ò yẹ kó wà tó yẹ kán jọ papọ̀ ẹ bá ń papọ̀ ẹ̀jọ́ ẹ mọ̀ bá ń kọ Yorùbá yín dáadáa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ owó oṣù owó ọ̀yà ààrẹ Tinubu la fẹ́ mọ́rọ̀ lé lórí 1.5 million naira bóun náà sì fẹ́ gbọ́ tẹbí Ṣèyí wà ń bẹ̀ Ṣèyí ti dàgbà bàbá tẹ̀ sọ pé ó ti ń ṣiṣẹ́ kò gbowó mọ́ lọ́wọ́ bàbá ẹ̀ ṣé ìyàwó wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyálọ́jà ọ̀fẹ́ kínní àwọn náà wà ń bẹ̀ 1.5 million owó bí n tí owó kékeré wọ́n ní ṣé lóòótọ́ wọn lóòótọ́ ni o ṣé ẹ lè sọ́ǹtà gbangba wọn náà lè sọ́ǹtà gbangba iye tí olódò dẹ́ngbà nìyẹn 1.5 wọ́n ní the Revenue Mobilization Allocation and Fiscal Commission àwọn náà fi èròǹgbà àwọn hàn síta fún ọmọ Nàìjíríà pé àwọn fẹ́ review salary àwọn political office holders ní Nàìjíríà wọ́n sọ wọ́n ní the current earnings iye owó tó ń gbà ní ìsìn wọ́n ní ó wà unrealistic wọ́n ní kò tó nǹkan kan ó sì ti wà outdated pẹ̀lú responsibility àti economic challenges mo ló ti ẹ̀dá torí wọ́n bá increase salary wọ́n máa sọ ìdí náà ni pé economic challenges so wọ́n gbà pé challenges wà ní ìṣèjọba ààrẹ Tinubu wọ́n ní at a press briefing ní Àbújá lọ́jọ́ Monday RMAFC chairman Muhammadu Shehu ló sọ ilé yìí pé President Tinubu presently earns 1.5 million monthly àwọn èèyàn láwọn ìgbàgbọ́ while ministers receive less than 1 million figures that have remained unchanged since 2008 ṣé lóòótọ́ ibo náà ti wá ń rí àwọn tó dẹ̀nkù àlàwà ń ṣiṣẹ́ àbí àwọn kan ti lówó irú ti Minister of Power Adédìbú tó kọ́lé jàǹtìjàǹtì yẹn ó ti lówó kó tó débẹ̀ ó kàn kó kàn ń ṣàánú yín ni wọ́n sin ìlú ẹ̀yin náà wá sìn. èmi ò gbàgbọ́ o
so àwọn mínísítà yẹn wọ́n gbà irú Wike yẹn ń sìn Wike ò gbàjú bí 800,000 900,000 lọ kò gbà tó 1 million Wike kí wọ́n halẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ń dà fún ẹni tó sẹ̀ dé lánàá gan ó bá rí sẹ́ni ìsìn yóò gbàjú kíní lọ. Only you are paying the president of the Federal Republic of Nigeria 1.5 million a month with a population of over 200 million people. Everybody believes that is a joke. Shehu sọ ó ní ẹrù pàwádà ni ó ní kì í ṣe comedy o. He added, you cannot pay a minister less than 1 million per month since 2008 and expect him to put in his best without necessarily being involved in some other things. Kí ni some other things? Pé wọ́n lè jí owó wọ́n lè mọ sówó olùkúmọkúmọ. Ṣùgbọ́n sọ̀rọ̀ náà ránṣẹ́ ni. Ṣé àwọn ò lè ṣèwọ́de imagine káàrẹ Tinubu náà ṣèwọ́de nígbà ìjọba náà approve ẹ̀ ẹ̀yin ẹgbẹ́ òṣìṣẹ́ kò dáa bẹ́ẹ̀ wẹ́ wà ń wo ààrẹ yín ràn 1.5 million àwọn mínísítà ò gba 1 million èlò náà fẹ́ fún wọn tó fẹ́ tó èlò náà fẹ́ fún wọn àwọn àtà mínísítà gan-an olóòrìn járí padà sẹ́yìn 1.5 owó kíni ó dáa o ta ni wọ́n bá rẹ̀ Tinubu san bíìlì ṣe gbogbo ẹ̀ okay as a first man of Nigeria allowances àbí salary wọ́n fẹ́ fi tú wa lójú wọ́n fẹ́ fi rú wa jẹ iye tó ń bọ̀dù sọ́dọ̀ wọn ẹ̀ mọ̀ nǹkan kan wọ́n ra mọ́tò dẹ̀nkù fún wọn ẹni tí ò mínísítà gan-an ó ní nígbà tí mọ̀mọ́ jẹ̀ sí LTV ẹni tó jẹ́ kí ló kọ mo fẹ́ dárúkọ jẹ́mùlá gan ní àwọn ministry gan ní state how much more federal wọ́n ní ṣùgbọ́n àwọn Nigeria labour ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n náà ti sọ pé àwọn ò gbà to review this upward wọ́n ní kàn án review ẹ̀ wà lẹ́nu gbogbo political office holder saying the proposal ignores the country's worsening inequality and the hidden parts that already inflate earnings in government bẹ́ẹ̀ ni àwọn hidden parts wà allowance wà táwọn òṣìṣẹ́ ò gbà ẹ̀ tí wọ́n á fẹ́ yí owó wọn sókè wọ́n á pàjù àwọn sínétọ̀ ọmọ Nàìjíríà ò tiẹ̀ nígbà yẹn àfi tó bá gbà pé ṣe rí sálárì wọn yìí fi kún sálárì wọn ṣùgbọ́n ṣe rí àwọn benefits àwọn bonuses àwọn allowances ibi tán máa fi owó dì nìyẹn ibi tán máa fowó dì nìyẹn kán kúkú yóò gba allowances gbogbo bonuses ẹ rí wípé kán sọ pé wọ́n fẹ́ máa fún àwọn ṣùgbọ́n mo gbọ́ pé àwọn senator ń gbà tó 20-something million naira now àbí gbogbo ẹ̀ lápapọ̀ ni ẹmu tó yẹ ká ṣe mi máa dá lábàá lórí tí odidi ààrẹ bá ń gba 1.5 million ṣé senate president wá ń gbà jù bẹ́ẹ̀ lọ ni ṣé senate president lè jáde kó lóun gba 1.2 million 1.3 èló ni under my boot ń gbà ó dáa ẹ jẹ́ kó kú máa fún wọn gbogbo kan increase salary wọn ṣùgbọ́n kan yóò gba allowance wọn wọ́n fẹ́ ké wọ́n ní jẹ́ gbọ́n wọ́n fẹ́ ké pa wọ́n ní we are strictly restricted to political office holders, governors, senators, legislators, ministers, DGs and other people, he explained. Shehu also noted that despite public hostility towards pay increases for politicians, it was important to maintain realistic remuneration that reflected their responsibilities. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ láwọn fọwọ́ sí. Wọ́n láwọn ò gbà pé láíláí. Ó dà those who say aye, those who say nay, the nay have it. Ó dé ẹjẹ́ àpò mẹ́ o ẹjẹ́ wá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹjẹ́ á lọ sọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń kan wá lóminú láàrin Aláàfin Òwádé àti Ọọ̀ni of Ifẹ̀. A gbọ́ pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kádípẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí ẹ̀sìn ọba kó jókòó pẹ́. A gbọ́ pé wọ́n fẹ́ èèyàn kan joyè tó ní Yorùbá nú wọ́n lò ní ọba Aláàfin Òwádé kádípẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí ẹ̀sìn ọba kó jókòó pẹ́ wọ́n lò ní wọ́n wá fárígá wípé fún Ọọ̀ni ní 48 hours kán fi reverse kán fi revoke oyè tán fi ẹni yẹn jẹ wípé wọ́n ní ẹ̀tọ́ sí láti fi ẹni yẹn jẹrú oyè yẹn pé wọ́n yìí fìyàn jẹrú oyè yẹn ń fẹ̀ làwọn èèyàn bá ń dá sí lọ́tún lósì iná àjà tó ń rú tẹ́lẹ̀ táwọn èèyàn ti ń fẹ̀rọ̀wẹ̀lẹ̀ pa tá a ti ń gbàdúrà sí pé kíjà mọ́ ṣẹlẹ̀ o àtìgbà tí bàbá wa Òwádé ti débẹ̀ làwọn kan ti ń gbé kiri pé torótoró náà wá ìgbàyẹn làwọn èèyàn ti ń fura wípé ìjà ó bẹ̀ẹ̀lẹ̀ ṣùgbọ́n wọ́n ní kán tiẹ̀ tó dórí oyè náà làwọn ọ̀rọ̀ kan ti ń lu jáde so ìjà yẹn ò tán
bẹ́ẹ̀ náà la gbọ́ngbà náà tí àwọn èèyàn bí wọ́n pé kí ló dé tán lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni látìgbà tán ti dórí oyè pé wọ́n ti lọ sí Sokoto wọ́n ti lọ bí wọ́n ti lọ igbá wọ́n ti lọ àwo pé ó yẹ kán kàn sí Ọọ̀ni náà wọ́n ṣàlàyé pé wọ́n bá àwọn sẹ́kítírì wọn sọ̀rọ̀ láàfin pé wọ́n ní Ọọ̀ni ò sí nílé Ọọ̀ni ò sì sí nílé lóòótọ́ àtìgbà tó Ọọ̀ni ti wá dé àti ìrí wọn kí wọ́n lọ ọbẹ̀ ṣùgbọ́n wọ́n ti pàdé níbòmíì ní function míì eléyìí tó wá jẹ wá lógún jù ní ìsìn ni wípé gbogbo ohun tá a fọwọ́ bò gbogbo ohun tá a ní kó mọ̀ rù síta ó ti wá rù síta kó ti dé báyìí tí oníkálukú ó mọ àyè rẹ̀ àkójàre gbogbo nǹkan ló lásìkò àsìkò ìjà lélẹ̀ ẹ jẹ́ kán jà ẹ jẹ́ kí ọmọ bàbá méjì ní í jà ìjà ni o àròkò ńlá náà pa ní bàbá wa ọba Abímbọ́lá Ọ̀wádé pa sí Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ní wọ́n criticize ìgbésẹ̀ tán gbé tí wọ́n fi Ọ̀kanlọ́mọ of Yorùbá oyè Ọ̀kanlọ́mọ of Yorùbá tí wọ́n fi Dọ̀tun Sanusi tó jẹ́ businessman olówó ní ìlú mọ̀ká wọn náà fi joyè. The Ọọ̀ni at the weekend bestowed the title on Sanusi during the unveiling of Together níbi tó ti ṣe app táwọn afẹ́yìn lánàá the indigenous social media and business networking platform held at Ilaji Hotel nìbàdàn. Wọ́n ní conferring the title Ogunwusi describes Sanusi's commitment to the cultural and economic growth of the Yoruba race as unparalleled. But the Aláàfin in a statement issued on Monday through his media aide, but Dedro Jaiye said the Ọọ̀ni overstepped his boundaries. Wọ́n sì ń ṣe àtẹnumọ́ rẹ̀ wípé no traditional ruler other than the Aláàfin reserves the authority to confer a title covering the entire Yoruba land. Ọba Ọ̀wádé demanded that title be revoked within 48 hours or the Ọọ̀ni should face the consequences. Ibi táwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ rí pé kò yẹ kí wọ́n ṣe bá ń sọ̀rọ̀ wọn ní ọmọ bàbá ni wọ́n kò sì bọ́n ṣe lè sọ̀rọ̀ síra wọn. Opportunity ló jẹ́ fáwa ṣé ẹ rí àwọn èèyàn ń pa ìtàn tá a mọ̀ wọ́n ní bọ́mọdé ò bàbá tàn yóò bá àròbá ń bá a tàn àwọn tí ń rọ ìrọ̀kúrọ̀ fún wa ti pọ̀ jù ìgbà kan wọ́n palẹ̀ ẹ̀tàn mọ́ pé kán mọ́ kàn skul mọ́ ìgbòyà tó súnmọ́ tán dá padà wọ́n ti bomi là á rẹ̀ lómi tẹnu rẹ̀ dùn báyìí bó bá sọ̀tàn Yorùbá mi fún yín báyìí ẹ̀ tún máa wò pé gbọ́ tàn ilé rí Fásàntẹ́yìn gbọ́ yàtọ̀ wọ́n ti fẹ́ fi ìdí ìtàn mú wa ọ̀pọ̀lọpọ̀ wa ò wà á mọ̀ túmọ̀ àmọ́ bí wọ́n ti ń joyè ṣùgbọ́n ṣe é rí àkótí tó táwa náà mọ̀ scrutinize oyè tàbí ìtàn àkótí tó táwa náà mọ̀ scrutinize ìtàn báyìí gbogbo ìtàn tó bá ń sọ fún wa àkótí tó sì ń bẹ̀ nígbà tó ṣẹlẹ̀ wọn ò fún alákọọ́lẹ̀ rẹ̀ ẹ̀rí rẹ̀ ò sí àfàwọn tí ń sọ fún wa ṣùgbọ́n àkókò ti tó láti mọ̀ scrutinize ìtàn ẹ wá wò gbogbo bíjà ìṣe ń lọ ṣé mo ní ká ẹ mọ̀ búra yín ni ẹ búra yín ṣé mo ní ká ẹ mọ́ gbomi ewúro sí ayín lójú ẹgbomi ewúro sí ayín lójú pé ìjà tí ó bá parí ní ká ẹ jà o ìjà tí ẹ pàtà parí lórí mi náà wà nù yín àjọ jà ní wọn ò kàn tí ìmọ̀ ẹni tẹ́mi ó fèsì bóyá kí n fèsì Ọ̀yọ́ àbí kí n fèsì Ọọ̀ni àbí kí n fèsì ẹ̀yin méjèèjì àti gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àti gbogbo ọmọ Ifẹ̀ ẹ̀jẹ̀ àjọ dàrú ká tún sáà ó ti tá àkó láti mọ ojúlówó ìtàn gangan ta kó mọ̀ bá a mọ̀ sí ìjà mọ́. Èmi làgbà èmi lọ̀gá èmi la síwájú ẹ jẹ́ kó ní kálukú mọ ó kó ìjẹ́ ti bàbá tọmọ gangan kó mọ̀ làálàá tó kó bá wá jẹ́ ti tẹ̀gbọ́n tàbúrò èmi ò mẹ̀gbọ́n nù wọn mi ò màbúrò nù wọn gẹ́gẹ́ bí Oòduà bàbá wọn tó gẹ́gẹ́ bí bàbá wọn ṣe bí wọn tó jó Oòduà mi ò mọ àkọ́bí bóyá Láàfin ni mi ò mọ àbúrò bóyá Ọọ̀ni ni ṣùgbọ́n tèmi sọ ni wípé bí Yorùbá bá ní oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá tó bá jẹ́ láàrin ọmọ ọba kan ọmọ bàbá kan náà ìkó ṣàjẹ́ wọn ìṣàṣe twins ìkó jẹ́gbọ̀n ìkó jábúrò táwọn méjèèjì bá lóko ṣé kò yẹ kó sáàlà ń bẹ mo jẹ́ pé láàrin bàbá àtọmọ ààlà wà kó ìjẹ́ ti bàbá tọmọ tó mọ̀ làálàá tí ó wà jẹ́ tẹ̀gbọ́n tàbúrò ṣé kò ní làálàá ẹ jẹ́ kí wọ́n pa ààlà yẹn báyìí ó kàn dùn mí pé wọ́n ṣe ń ta gbangba consequences yẹn fẹ́ dàbí ìdúnkokò òun làwọn èèyàn sọ pé kò dáa tó
kò yẹ kẹ́yìn ọba méjì kẹ́ mọ́ ọdún kòkò mọ́ra wọn ṣùgbọ́n àwọn èmi fààyè ìjàlẹ̀ ní tí mo fẹ́ sọ fún gbogbo wa nù ẹ jẹ́ àjà kó lè tètè yanjú báyìí so that bá a bá fi máa rẹ́ ìfẹ́ yẹn á tún tíìkì sí ebi Yorùbá náà ló sọ wípé bọ́mọ ìyá méjì tán bá wọlé tán rẹ́rìn jáde pé ó ṣe é ṣe kó jẹ́ pé wọ́n ti parọ́ fúnra wọn ṣùgbọ́n tán bá lejú jáde túmọ̀ náà ni wípé wọ́n ti sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn ẹ jẹ́ ká yọkọ̀ mú òkun òótọ́ ọ̀rọ̀ jáde nínú ìṣẹ̀lẹ̀ yìí ó ti ń lọ́ntìn jù ó ti ń falẹ̀ jù ẹ jẹ́ ká tìdí ìṣẹ̀lẹ̀ yìí ká fi mọ òtítọ́ bá ṣe wá scrutinize ìtàn rèé ẹ mọ̀ jẹ́ àdúró gbogbo ìtàn tó bá ń sọ fún wa tó bá sọ fún wa gbọ́ ẹ jẹ́ káà náà wá ṣiṣẹ́ ìwádìí díẹ̀ ni wípé oyè wo náà ń jẹ ní Ifẹ̀ tipẹ́tipẹ́ èmi bóyá ẹ jẹ́ ká mú látòrí ọba Adérẹ̀mí tó fi dórí bàbá wa Síjú Adé tó fi wá dé orí Ògúnwùsì ẹni ìtàn oyè wo ẹkàn bá ń kọ́ jáde gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ mo nídìí bàbá wa Adédọ̀tun ó dàpọ̀ ọmọ Ifẹ̀ ní ìsà mo nídìí yín àǹjà náà owó àǹjà owó ọmọdé wa fẹ́ jà báyìí ẹ jẹ́ gbogbo wa jà ká dàrú ṣùgbọ́n ẹ mọ̀ jà afọ́jú àti olójú kan ìjà tá a jà táwọn bá ń jà bíi ká kúkọ́ òwe Yorùbá yẹn ní kẹ́ ẹ jẹ́ ká mọ̀ fi ṣe àtọ́ náà wá ṣùgbọ́n ẹ jẹ́ àjà ẹ mọ̀ jà bẹ́ẹ̀ jà àkó ìjà lélẹ́yìí àkó ọ̀rẹ́ ọ̀tọ̀ àwa náà là ń sọ pé àwọn ọba wa èmi tó dà mú bọ̀ lórí ìyàn ẹ jọ ẹ bá ń kọ orúkọ oyè méjì péré ní èmi mọ̀ ti Ọ̀yọ́ ṣùgbọ́n ní Ifẹ̀ orúkọ oyè méjì tí ó ní Yorùbá tó ká tó jẹ́ pé oyè yẹn represent gbogbo Yorùbá tó fi dé Èkìtì tó fi dé Oǹdó tó fi dé Yewa tó fi dógùn tó fi dé Kwara níbi tí Yorùbá wà ń bẹ tó fi dé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá Lagos ní tó fi Èkìtì oyè tí wọ́n máa fi yàn jẹ ẹwọ́rú Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Ọ̀yọ́ náà ti fi wọ́n jọba yẹn ṣùgbọ́n oyè ilẹ̀ Yorùbá ẹwọ́ ìgbà tí bàbá wa olóògbé Abíọ́lá Moshood MKO Abíọ́lá káṣímọ̀ tán jẹ oyè yẹn respect wà gan gbogbo ayé ló sì mọ̀ wípé gbogbo ilẹ̀ Yorùbá ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti múlẹ̀ ṣùgbọ́n ààfin Ọ̀yọ́ náà wọ́n ti fọ́n jẹ bẹ́ẹ̀ náà ni olóyè Máyégún Kwam1 Ọ̀yọ́ náà ti fi wọ́n jẹ mo sì ń gbọ́ pé Máyégún ti ilẹ̀ Yorùbá ni àbí sọ́yọ̀kọ́ ó dẹ̀ jẹ́ wọn ṣọ́ ẹgbẹ́ akàn ló ti ẹyọ kan tí mo mọ̀ náà nìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land Ọ̀yọ́ náà ti ń jẹ́ ẹ kàn jẹ́ ká mú kan oyè kan ẹ jẹ́ ká fi ṣẹyọ kan nífẹ̀ẹ́ ẹ jẹ́ ká fi Ọọ̀ni Síjú Adé ṣẹ̀sàmpù oyè kan tán tí ó jẹ́ wípé bọ́n bá fi èèyàn jẹ́ gbogbo ilẹ̀ Yorùbá ló ti múlẹ̀ ẹ bá mi fi ṣe example ibi tá a ti à ń scrutinize ìtàn ni o ẹ wọ́n sọ pé mo ń gbé sí ẹ̀kan lẹ́yìn o torí ìjà yìí máa dá nǹkan lẹ̀ ṣùgbọ́n lára tí mo fẹ́ kó dálẹ̀ ni wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ká fi yanjú gbogbo ètekéte ìmọ̀kímọ̀ tó fẹ́ mọ̀ dàrin àwọn ọba wa ìlú ẹ jẹ́ ká gbọ̀n láàyè kan jọ bára wọn fà báyìí kó ní kálukú wa mọ báńdìrì rẹ̀ ta ló ń fi ìyàn joyè lé ta ló ń fi ìyàn joyè lé tá a bá ní ká fi emotion sí tàbí ká mọ̀ wojú ká mọ̀ wo body language wọn ẹ tètè dá èèyàn kan lẹ́bi ju èèyàn kan lọ o àwọn méjèèjì ò sì wọ́n lè jọ ní body language kan náà ìkan wà nínú wọn ọ̀yàyà ní ẹ̀rín ní in fact wọ́n á bọ̀wọ́ wọ́n á fààyàn mọ́ra wọ́n á ṣe body language ni mo sọ body language ní tá à ń fojú rí n ò wá lè sọ tinú bóyá bó ṣe rí náà nìyẹn tójú wọ́n ní bó o bá ní Ọlọ́run rínú ẹ jẹ́ káwọn èèyàn náà rọ́wọ́ ẹ Ọlọ́run ní rínú arínú ròde olùmọ̀ràn ọkàn àwọn èèyàn títa là ń wò ìta ni mò ń wò ni mo fi ń sọ̀rọ̀ tá a bá wá dọ́dọ̀ Aláàfin ẹ rí wípé Ṣàngó Olúkòso ọkọ̀ ya yọná lójú yọná lẹ́nu ni ẹ rí pé wọ́n gbé sójú ni wípé àwọn ò wá ṣeré kò ṣeré Moscow ọ̀pọ̀lọpọ̀ wa náà sì rí tájọ́ ọmọ Yorùbá ti ń wárú ọba bẹ́ẹ̀ tá a ti ń sọ pé àwọn ọba yìí ti ń ṣe é jù torí ẹ̀ làwọn olóṣèlú ò ṣe a ti ń wárú ọba bẹ́ẹ̀ so àlè gbogbo wọn ò lè jẹ́ àgùntàn gbogbo wọn ò sì lè jẹ́ ewúrẹ́ mo fi ń ṣe wọ́n ní ìpè ọba léwúrẹ́ o mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá ń fòye gbé o mo fi ń ṣe àkàwé ọ̀rọ̀ ni o tán bá ní
ọkọ àtìyàwó ọkọ ò lè jẹ́ àgùntàn kí ìyàwó náà jágùntàn, ọkọ ò lè jẹ́wúrẹ́ kí ìyàwó náà jẹ́wúrẹ́. Kárátà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má fi ìgbéraga, ẹ má fi body language wọn, ẹ má fi wé pé wọ́n ní ìgbéraga rárá. Ipò tó yẹ kó bá wà gan-an ọba yìí kò yẹ kó bá mọ̀ dára lẹ́jù. Ṣùgbọ́n èyí nǹkan la wá sọ nípa àtàn yìí ní tí ó yanjú ẹ̀ tá a bá fẹ́. Mo mọ̀ pé a fi sentiment sí o, mo mọ̀ pé a jà a búra wa, ààyè rẹ̀ wà báyìí. Ká tètè ya jà kó yanjú kó má bàa dá ìrìn àjò Yorùbá tiwa dúró, òmìnira wa. Ẹ jẹ́ kí a wo kàn mú oyè kan síta tàbí èèyàn kan tó ti joyè rí láwọn bíi méjèèjì ká fi ṣe example tí Ọọ̀ni of Ifẹ̀ ọba Síjú Adé tàbí ọba wa Adérẹ̀mí tán bá ti fi yàn joyè rí tó ní Yorùbá nú tó sì kárí gbogbo Yorùbá land, a jẹ́ wípé kò ní sí wàhálà nìyẹn o. A jẹ́ wípé wọn mẹ́ẹ̀ o, àwọn òdájọ́ o. Ṣùgbọ́n tí ò bá sí tó jẹ́ pé Aláàfin lóyè yẹn ti ń wá, kí ló fà á tí Ọọ̀ni ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ṣùgbọ́n àwọn èèyàn ní approach Aláàfin wọ́n ní ó kù díẹ̀ káàtó. Mo ní ìjà ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Nídìí èyí ẹ̀yin èèyàn mi, wọ́n ní the Ọọ̀ni of Ifẹ̀ is behaving as if there is no authority to check and call him to order because of that above the law syndrome. Wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ni o. He is in the habit of walking on everybody's back, including the apex court in the country, the Supreme Court, which had ruled on the exclusive preserve of the Aláàfin to confer any chieftaincy title that covers the Yoruba land. Wọ́n ní Supreme Court ló dá ẹjọ́ yìí ó mú ní ṣéjà ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni. Eléyìí ní agbára o. Ìjà á jẹ́ pé wọ́n ti jàjà ìdé Supreme Court tẹ́lẹ̀. Ta ló lè fi yàn joyè tó cover lẹ̀ Yorùbá? Oríṣiríṣi ìtàn lẹ́mọ̀ gbọ́ ní ìsinyìí o. Ní tí mi fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ ni pé ẹ jẹ́ ká scrutinize ìtàn. Ẹ jẹ́ ká gbé ìtàn yẹ̀wò. The only way tá dẹ̀ fi lè gbé yẹ̀wò tọ́rọ̀ yóò ní díjà tí ò ní dá pọn ni wípé àwọn ọba tó ti jẹ tẹ́lẹ̀ rí, Aláàfin Ọ̀yọ́ tàná ti jẹ ta, àwọn oyè wo náà fi ìyàn jẹ tó kárí ilẹ̀ Yorùbá? Káwá bọ̀dì sífẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, àwọn oyè wo náà fi ìyàn jẹ tó kárí ilẹ̀ Yorùbá? Ibi láti rojú ọ̀rọ̀ nìyẹn o. Kó tó dìgbà náà ká tó rí question, wọ́n mọ̀ retí question yìí lọ́la o. A béèrè question ni kò sí jà. Ó tó wá di ọ̀la, we are free to fight. Ìjà afẹ́ ni. Ìjà afẹ́ ni torí irú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kò lè wọ́n sì jà. Irọ́ babaláwa ní ṣe gbé ọ̀rọ̀ jáde, wọ́n gbé wá ti torótoró tìjàtìjà ni. Ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ scrutinize ẹ̀ náà ká tó wá mọ̀ ààlà poro ní kálukú òjò bá náà lọ. Torí àwọn ọmọ méjèèjì kò sí èyí tó ṣe é tì sẹ́gbẹ́ kan kò sí ìjà mójú ọlọ́ wọn ò ju ọlọ́ ó sì ti wà ńlẹ̀. So bàbá ìṣirè ó dàpara àjẹ̀ndà àwọn nìyẹn pé gbogbo ipò tó tọ́ sí àwọn bàbá àwọn gẹ́gẹ́ bí Aláàfin pọ́n fẹ́ gba ipò yẹn padà, pé àwọn ò dàbẹ̀ ni pé wọ́n fẹ́ gbà pé ìtàn sí rèé. Gbogbo ìtàn tí gbogbo wa ń bìlíìfù náà ni pé Ọọ̀ni of Ifẹ̀ lọ lórí ọba gbogbo aládé, Aláàfin sì rèé. Ara ń tán sọ náà rí pé àwọn ni olórí, nítorí àwọn làwọn lẹ́tọ̀ọ́ láti fi oyè tó kárí gbogbo ilẹ̀ Yorùbá. Ọwọ́ Òbòkun náà ń fi ìyàn joyè, Ìwé of Èkìtì náà ń fi ìyàn joyè. Tá a bá dé Àwùjalẹ̀ ti wàjà, ṣùgbọ́n ọba Àwùjalẹ̀ náà tí ó gorí oyè àwọn náà ń fi ìyàn joyè. Tá a bá dé Abẹ́òkúta náà, Ẹ̀gbáland bàbá wa wọ́n ń fi ìyàn joyè. Tí gbogbo ilẹ̀ Yorùbá tá a dé Èkó ń bẹ̀rùn wọ́n ń fi ìyàn joyè. Ṣùgbọ́n lẹ́kọ̀ọ́ gan mi ò gbọ́ tán fi ìyàn joyè tán sọ pé kinní kan of Yorùbá mi ò gborí. Olóyè pọ̀ rẹpẹtẹ. Bó bá wá wà àkórè ẹ jẹ́ á scrutinize tán kò jù bá náà lọ. Èmi ò sọ pé wọ́n sì tàn pa o, ṣùgbọ́n wọ́n ti fi omi la ọ̀pọ̀lọpọ̀ tàn fún wa.
ẹ jẹ́ á get it right now. Oníkálukú máa òkè bó ṣe rí nìyí. Ààfin Aláàfin nìkan náà ti ń fi oyè lè jẹ. Ààfin Ọ̀ọ̀ni nìkan náà ti ń fi oyè lè jẹ. Ẹ sì mọ̀ bá bá rí tá a bá lọ sí ọ̀dọ̀ Olóyèdé nísìn. Àwọn olówó náà fi ń joyè. Ṣùgbọ́n ibi tí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ láyà ti pàkíyèsí mi sí pé ọ̀gá mi ẹ bá ti béèrè fún ojú ẹni tán fi jẹ ọ̀kan lọ́mọ. Oyè wo gangan náà pé lábá wá fọ́nrán rẹ̀ lábá rí mi tán ti ń kọrin kí bàbá yìí. Wọ́n ní ọ̀kan lọ́mọ Oòduà. Mo wá ní kí ló fa wuyewuye. Kì í sọ̀kan lọ́mọ of Yorùbá land ni mo gbọ́ yìí náà. Ọ̀kan lọ́mọ Oòduà. Ibẹ̀ náà láti gbọ́ tán ní Aláàfin Ọ̀ọ̀ni. Wọ́n ní wọ́n ti rán media person wọn pé kó náà gbẹnu sí máìkì kó dáhùn lóhùn wípé èdè tán tiẹ̀ wà lò ló yé mi lẹ́nu jù. Èdè náà ní agbára. Wọ́n ní under my foot. Give me 48 hours to revoke oyè tí mo fi yàn jẹ́. Wọ́n ní revocation under my boot. Mo ní under my boot ti ń pọ̀ sí ni o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan àgbọ̀ra wáyé ni o. Àgbọ̀ra wáyé. Ààfin Ọọ̀ni of Ifẹ̀ wọ́n sì ti dá wọn láwọn oníṣọ̀ngàn kan lé pé aláwàdà ni èmi kò tó ẹnu mi ò gbà ṣùgbọ́n for the sake of ìròyìn journalism a gbọ́dọ̀ jí sí àwọn méjèèjì ló pàrokò síra wọn. Eléyìí olówó á jẹ́ kó fa mokomoro báyìí wípé àṣàwọ̀ ọmọ Yorùbá àṣà àti ẹ̀nìṣọ̀kan àníṣọ̀kan o ẹ mọ̀ jẹ́ atanra wa o. Bàbá wa Sunday Igboho tí ń là kàkà. Ẹ wò bọ́n ṣe ń lọ káàkiri lọ́dọ̀ àwọn lọ́balọ́ba. Ṣé tí bàbá Sunday Igboho bá wá dé ọ̀dọ̀ Ọọ̀ni tálààfin wa ń wò pé a ó ti lọ sọ́dọ̀ Ọọ̀ni tó sì jẹ́ wípé wọ́n múra wọn lọ́tà. Ṣé wọ́n ní mú Sunday Igboho náà lọ́tà? Tàbí tí Sunday Igboho bàbá mi dáadáa tán gba ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ lọ. Tí Ọọ̀ni of Ifẹ̀ náà wá rí wọn bẹ̀ pé ó ti lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó sọ̀rọ̀ sí mi lánàá n ò ní dá ló mọ̀. Ṣé mo wí pé yóò le gan? Wọ́n fẹ́ fi fa ìrìn àjò wa sẹ́yìn ni o. Mo sì ti rí àwọn èèyàn tán ti ń gbé ní kólekóle àti sọ̀rọ̀sọ̀rọ̀ àti kọ́mẹ́ńtà àtẹni tó lè kéwì àtẹni tó lè sùnjàlá ń ò dákọ̀ yẹn o. Gbogbo àná la lẹ́tọ̀ọ́ láti dá sí i. Ebe lèmi náà dá sí i. Ṣùgbọ́n ẹjọ́ bọ́rọ̀ ìbá ṣe tètè yanjú. Àwọn àtẹnu àmọ́ ọjà bẹ́ẹ̀ náà sì ni eyín àmọ́ gé àwọn jẹ́ nígbà míì tí ó yẹ jẹ. Ṣùgbọ́n a bá ti buta sí àwọn méjèèjì ó jọ gbé ata mi yóò bá tún san ẹjọ́ ẹ tètè parí ẹ̀. Àwọn òníkẹ́ ẹ mọ́ jà lọ́tẹ̀ yìí torí ẹ ti ń build ẹ̀ sínú. Pàápàá jùlọ Aláàfin gbé sójú gan. Àwọn gbé sójú gan gidi. So bóyá tán bá fi wọ́n lẹ̀ kán jẹ́ kán nà yẹ kán jà ìjà tán fẹ́ jà kí kán kúkú jà. Bóyá yóò tànnú wọn ká tó wá ríra wa pé ìkànnì wa. Gbogbo ìjà tán bá fẹ́ jà ìjà èmi lẹ́gbọ̀n ìjà lèmi because gbogbo ibi tọ́rọ̀ ìdé ní ìsìn ń táwọn olóṣèlú ti tọwọ́ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ kíní yìí ò ní ṣe reverse o. Tán bá máa jà ìjà èmi lẹ́gbọ̀n ìwọ kọ́ ní ẹ̀gbọ́n wọn Àbújá náà ti bẹ̀rẹ̀ o. So nídìí èyí bóyá kí àwọn méjèèjì kí ẹjá pé àkíyèsí ààrẹ Tinubu sí. Ààrẹ Tinubu ẹ mọ̀ padà bọ̀ lé àwọn olórí ọba yín méjèèjì báyìí nílẹ̀ Yorùbá àwọn tó pàtàkì jù mo sọ bẹ́ẹ̀ o gbogbo wọn ló pàtàkì o. Mo yí ọ̀rọ̀ mi mo kó jẹ. Ẹ máa bọ̀ àwọn tẹ́ ẹ fi sọ́lé nílẹ̀ Yorùbá ẹ padà wálé láti Japan ibi tẹ́ ẹ ti gbédè wọn tẹ́ ẹ lọ́hùn. Ẹ wá dá sí ọ̀rọ̀ àwọn tẹ́ ẹ gbédè wọn yìí ẹ tètè wá dá sí. Olówó ní joyè. Ẹ mọ̀ jẹ́ àtúnṣọ nǹkan mi torí ṣùgbọ́n gbogbo ń tábà sọ náà ẹ jẹ́ ká máa rántí pé ìjà yóò parí o. A fi nífẹ̀ẹ́ ara wa ṣùgbọ́n a fi rojú lẹ̀ a fi mọ̀ tọ́. Eléyìí ni ó wà help wa tá a fi gbogbo wa fi gbà pé yes bí tàn ṣe rí leléyìí tó bá dọjọ́ mi ó sì da technology tiwa. Ìtàn ilé ìdùn sọ gbogbo tó bá wá já sí àrọ́mọdọ́mọ ó mọ̀ bá pé ẹ mọ̀ jẹ́ kí eléyìí ò dìjà mọ́ nígbà táwọn bàbá wa jàjà yẹn lọ́jọ́ sí. Àkọọ́lẹ̀ rẹ̀ rèé o. Ẹ̀yin tẹ́ ẹ lọ́ba tí wọ́n halẹ̀ dáadáa ẹ wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó sì ti àná fún wa dáadáa yóò bá tún kọ́. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ ó dáa ẹjá wá sáré dé studio lọ́dọ̀ Galadima níbi tó ti ganu sí máìkì tó sọ̀rọ̀ sáàrẹ Tinubu wípé pápánsó lè bọ́ sọ̀rẹ́
pé ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́ ìwà ààrẹ àti Kwakwanso yàtọ̀ ìwọ ló fẹ́ da Kano rú fáwọn tó ń fààyè gba emir méjì tó ń gbé sí kan lẹ́yìn tó fi kan lẹ̀ wípé Kwakwanso lè bọ ọ̀dọ̀ rẹ̀ o politically o mo mọ Kwakwanso délédélé mo ní ṣe lóòótọ́ ẹ bá ń ganu wọn sí mike ẹ jẹ́ kan sọ fún wa ọ̀pọ̀ ọ̀rọ̀ kàgbọ̀n. A very, very important issue out of these by-elections. In fact, all of them were conducted illegally. Really? By INEC. How do you mean? Because when a vacancy occurs, INEC is under obligation to conduct the by-election within 3 months. Some of the by-elections are being held 2 years after. Which one? For example, the ones in Kano, or at least the one in Kano. 2 years, because it was an election that was declared inconclusive by the APC in 2003. 3, 4, 5. So, if the judiciary is upcoming, and if anybody goes to court to challenge those elections, they could be declared null and void, because that is what the Constitution says, not even the Electoral Act. Why are you saying this now? Why is everyone not talking about it? Because there are anti-politicians in the country. Only usurpers in politics. They are anti-politicians. They are only opportunists in politics. But I thought people who have stolen public I thought you were a politician. No, I'm a bad one. Oh, really? Yes, that's why I have not been even a councillor throughout my life, despite the struggle. You are not electable. And also appointable. But your daughter was appointed at least that. No, she was elected. She was not appointed. If you are appointed, it means you must have taken salary, which she has never done. And even her parting gift, where she was a councillor, up to now they refuse to give her because she's my daughter in the EMAC. Because she's your daughter? Yes. Are you a bad man? Why are they refusing? In the Nigerian sense, in the Nigerian context, I'm a worst man, not even a bad man. Because Nigeria doesn't like my type. What is your type? Somebody who look at Akimbole straight into the eye and tell him what he doesn't want to hear. But the truth. Could it be worse? What is happening? The politicking that is going on now, just 2 years into the life of this administration. Look at the politicking that is going on. When INEC doesn't even have the muzzle and the guts to call politicians into order, because people in government are the ones that started. So how do you expect a free and fair election under these people? Are you blaming this present INEC of incapacity to conduct free and fair elections? Well, if they can't stop politicians from gate crashing or jumping the gun, how do you think they will have the lever to conduct a free and fair election? You, in your own estimation. If they just can't say, look, Mr. Man, stop. It is not yet time for politicking. It's time for governance. That is why some of us are keeping quiet. We are waiting for the D time, and when we start, the world will know that we are here. You mean NNPP? Yes. We've not been talking. When last did you interview me on politics? It's been some months now. So? But it doesn't have to be about politicking. You thought NNPP would have swept everything? We have swept everything because in constituency, this election, we got 5,600 and something, while APC got only 265. Yet they declared themselves winners. And when at 2 a.m., we called our people in that constituency, how did it go? They said, oh, we've won the election. Was it announced? They said no. That the electoral officer said he will take the results to be announced in Kano. I just held my head. I said, oh, God. So everything that we told you, you didn't do. Just for them to come to Kano, and they now start saying that they start cancelling results at state level. Which electoral law, which part of the electoral law says that the commissioner, the INEC commissioner is in a position to cancel the results that were announced at the polling booth? They're now asking us to go to court because they own the courts. Or they have money to buy the courts. Is this the kind of Nigeria that we are looking for? I was even, I don't know where this impression comes from, that there's a possibility of the structure of the NNPP to join the APC in Kano. Well, I'm just hearing this from your mouth. What about Rabi Kwankwaso? Is the strongest political Iroko in this country today, because he dared the APC and he defeated them to their game. In Kano? Yeah.
Well, that's the only state. That's the only place we conducted. We canvassed for votes for the by-elections. If all politicians in Nigeria would be like a Konkoso, then nobody can do the things they are thinking they can do. So, what about the talks about Konkoso going to the APC? I say these are things that you people in the press and the social media are saying. Let anybody come out and tell me that he met Konkoso and canvassed him, or persuaded him, or coerced him. Maybe you are not aware that there are plans to bring him to the APC. Well, I assume if anybody talks to him about that, I ought to know. Are you the closest to him? I may not be. But politically, I think he can confide many things to me. And he has not told you? No. About the possibility? So now let me come sure. Yeah. Why can't we Nigerians look at issues dispassionately? How can a Konkoso be a friend of the APC with what they are doing to us in Kano? What are they doing to you in Kano? Appointing 2 emirs in one town. There is a federal government emir and there is a state emir. Who has got the responsibility to appoint emirs and pay them their salary? Who? Can you tell me? Did the federal government appoint any emir? They have their emir now. They have appointed not by less than 40 trucks. Is that right? Not less than 40 pickup trucks filled with mobile police guarding their own emir. And when people are being, even out in some local in Kano, there are people taking their handsets. And the police is tied up. Are they not ashamed? But I mean, Alhaji Galadima, would it be fair for you to say federal government appointed? Because I didn't hear... It's the federal government appointee now because it's the federal high court that has ruled halfway to suggest... But that's a court, not the executive arm of government. But everybody knows, according to Justice Rikife and what do you call him, that federal high courts have no business in determining chieftaincy matters. It was a state matter when they discussed the issue of Umar Abba Tukur, the emir of Muri, versus late Colonel Madaki, both of them late. It was a settled matter by the Supreme Court. So you blame Tinubu for that? Who will I blame? Was it not Tinubu that appointed Sunusi? How? In the first place, was he not the one that canvassed for Sunusi to be made emir? Let him come out and tell you that he didn't, and I'll give him instances. So, this accusation that you're making that... I'm not making an accusation, I'm making a statement of facts. If Tinubu listens to me, he knows that he did that. That you're saying that the federal government is destabilizing Kano? Yes. How can the federal government... Yes, using the police and security agencies. To destabilize the state? Didn't you see that in that Gari election in Sanyawa, the commissioner of police came out to say that elections were conducted peacefully, free and fair? But because they wanted to kill Kano people, because they know that if they do that, Kano people may react. So they received an instruction from here to declare an APC man with the 2023 results. Because they said there was violence. When the violence was noticed at the INEC headquarters in Kano, not at the polling booth where the elections were conducted. And just volunteer to tell me your village. There is a story I want to tell you. In Kwara? My village in Kwara. Where in Kwara? It's in Olubadan local government area. I don't know if you know the place. It's one of the most historically notable places in Nigeria, actually. And you're aware that I'm royalty too, so you need to be careful. Let me tell you. You need to be careful the way you talk to me. Yes, or I banish you. No, I will. I have the blue blood running in my veins, right? I had gone over Erile and other places, so I have to pass your place to reach there. Absolutely. So let me tell you now. If you know where Bishop Oyedepo is from. Yes. All the rich people in Lagos are from Kwara. Yeah, we own Kwara. All the rich people in Lagos are Kwara people own Lagos, actually. Thank you very much. Maybe you know that I should know. Because I'm a politician. You know. You're true. You're very right. If I can go beyond the record and talk to you about Ofa and Erile, you know that I know the place. Yeah, I respect very well. You shall not be banished. Thank you. Go ahead. Look, there is no elder, there is no big man, except the man that holds an instrument of authority or the man who has a deep pocket. These are the elders. So forget about elder based on white hair. Má bínú apádé lọ́dọ̀ bàbá Galadima tí mo fẹ́ gbọ́ gan tí mo fẹ́ kẹ́ gbọ́ ní ibi tá a dé wípé kò ságbà kankan o mo fẹ́ ká apply sílẹ̀ Yorùbá náà pé kò sí àgbà kankan bí kan àfẹ́lẹ́ tó bá ní tó wà lórí ipò agbára àti eléyìí tí àpò rẹ̀
Do they have money? wípé ẹ má fi irun funfun Money ẹ answer má fi sọ pé àwọn àgbà wà nílẹ̀ Yorùbá mọ́ ẹ bá fẹ́ mọ àwọn àgbà tí ń darí nǹkan bóyá ó darí ẹ̀ sí àríwá ni àbí gúúsù ìlà oòrùn àbí ìwọ̀ oòrùn àbó tí ẹ̀ dojú ẹ̀ délẹ̀ wọ́n ní àwọn tí wọ́n wà ń pọ̀ àgbàrà àtàwọn tí àpò wọn tó kún ṣọṣọ wọn náà ní kẹwàá lọ. ẹ káàbọ̀ padà ẹ mọ̀jà pẹ́ ń bẹ́ o àwọn olóṣèlú nù kan fojú ara wọn gbolẹ̀ ẹ jẹ́ wá dé Sókótó níbi tá a ti gbọ́ wọn ní ọ̀pọ̀ èèyàn di àwátì wọ́n dóòlà èèyàn 10 nínú ìjàmbá ọkọ̀ ojú omi nípínlẹ̀ Sókótó iléeṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà NEMA ti kéde síta pé àwọn ń wá ó lé ní 40 èèyàn over 40 people lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi tó wáyé nípínlẹ̀ Sókótó. NEMA nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde ṣàlàyé pé ọkọ̀ ojú omi tó ń gbé èèyàn tó lé ní 50 lọ sí ọjà ló yí sínú omi ọjà náà máa ń lọ nílẹ̀ Haúsá ń bẹ̀rùn lówùúrọ̀ ọjọ́ àìkú ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2025 on the 17 níjẹta wọ́n láwọn ti dóòlà èèyàn 10 tí wọ́n sì ń wá èèyàn tó lé ní 40. ìṣẹ̀lẹ̀ ìwáyé ní agbègbè Gojia ní ìjọba ìbílẹ̀ Goronyo nípínlẹ̀ Sókótó tí ọ̀pọ̀ ìdílé tó wà nínú ìbànújẹ́ ọkàn báyìí torí wọ́n ní ẹbí ni gbogbo àwọn tán wà nínú bẹ̀ kì í ṣe èèyàn kì í ṣe ẹbí kan o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ẹbí 5 ọmọ ìyá bàbá wọn ń kóra wọn lọ ọjà àwọn míì náà ẹbí ìmíì 7 ìmíì 6 ìmíì 5 ìmíì 3 yàtọ̀ sí nǹkan tí àwọn ìjọba sọ dangalima ní èèyàn 15 pẹ̀lú ọ̀kadà wọn ló gbìyànjú láti sọdá odò láti lè ní àǹfààní lọ sí ọjà tó wà ní ìlú Goronyo. èèyàn 15 ló ní ìjàmbá ọkọ̀ ojú omi yìí nígbà tí wọ́n fẹ́ lọ sí ọjà kan ní Goronyo wọ́n mọ̀jú kán mọ̀ overload ẹgbẹ́ èèyàn ẹgbẹ́ ẹrù tán fẹ́ lọ tà lọ́jà ẹ tún gbé masíìnì sínú ọkọ̀ ojú omi. wọ́n láwọn ti rí òkú èèyàn 6 nínú omi pẹ̀lú ọ̀kadà 6 wọ́n rí òkú èèyàn 6 ọ̀kadà 6 tó wà ní ọkọ̀ ojú omi lásìkò tí ìjàmbá náà wáyé ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kò lè ṣàlàyé ohun pàtó tó ṣokùnfà ìjàmbá náà èèyàn kan ní a sì ń wá àwọn yòókù o ṣùgbọ́n ìjọba ní ìrántí rí èèyàn 10 ẹni tó sojú ẹ̀ ní èèyàn kan làwọn sì rí o nínú ìgbìyànjú wọn láti ṣàwárí àwọn èèyàn yìí. Galadima ní àwọn ti kéde tí àwọn ìlú míì tó súnmọ́ wọn pé kí wọ́n jọ kan ràn wọ́n lọ́wọ́ ní báyìí a ti pè àwọn pẹjapẹja pé kí wọ́n ràn wá lọ́wọ́ láti ṣàwárí àwọn èèyàn yòókù. wọ́n ní òótọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Galadima méjì láti sọ̀rọ̀ rẹ̀ báyìí o kì í ṣe alákọ̀ọ́kọ́ ta kọ́kọ́ mú wa o. ó dá ní báyìí ẹja dé ọ̀dọ̀ United Mission in Nigeria àti UK níta ti gbọ́ pé lọ́jọ́ Monday yìí lánàá ni wọ́n gbóríyìn wọ́n gbé kùndùsì fún ìjọba federal government Nigeria lórí bí ọwọ́ wọn ṣe bá àwọn olórí terrorist méjì ìyẹn ti ìjọ Jama'atu Ansaru Muslimina fi Biladi Sudan tí wọ́n ń pè ní Ansaru àti di Mahmuda. wọ́n ní àwọn gbẹ́kùndùsì fún wọn wípé ní táwọn expect rèé kí ìjọba Nàìjíríà máa ṣe. wọ́n ní the individuals apprehended include Mahmood Usman identified as self-styled emir of Ansaru. According to the NSA, Usman served as the coordinator of numerous terrorist sleeper cells across the country. wọ́n ní USA wọ́n ní this is significant forward in Nigerians fight against terrorism and extremism. Similarly bákan náà ni British High Commissioner to Nigeria Richard Montgomery òun náà kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ lórí X tó sọ wípé operation tí wọ́n ṣe yìí wípé wà extraordinary and very significant success, commending the security agency. bó ló ṣe kọ́ wọ́n ní an extraordinary and very significant wípé nínú ìjà terrorism pé àwọn gbé fún Nàìjíríà ní ọ̀tẹ̀ yìí pé wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n gbà wò mọ̀lúdà. bẹ́ẹ̀ náà ni wọ́n rántí wọ́n gbé kùndùsì fún Nuhu Ribadu wọ́n ló ṣe gudugudu 7 ó ṣe yọ̀ọ̀yọ̀ 6. mo ní ó dáa bẹ́ẹ̀ ọjọ́ tẹ́ ẹ bá ṣe tí ò dáa náà tán bá sọ òótọ́ fún yín ẹ má fararo ẹ má rojú koko wípé wọ́n sọ òótọ́ fún yín. ṣùgbọ́n lára òótọ́ ọbẹ̀ náà ni wípé eléyìí òde orílẹ̀-èdè USA lọ́wọ́ o wọ́n ní ìròyìn tá à ń gbọ́ wọ́n ní
ẹgbẹ̀rún mẹ́fà 6,000 àwọn ọmọléèwé tó lọ léèwé gíga ń bẹ̀ láti àwọn orílẹ̀-èdè míì káàkiri àgbáyé tí gbogbo wọn tó bí 1.1 million ní 2023/2024 session tí wọ́n lọ school ní US. Wọ́n ní 6,000 nù wọn ẹgbẹ̀rún mẹ́fà ni wọ́n ti revoke visa wọn. Kí ló dé? Wọ́n láwọn kan wọ́n ní wọ́n mú nǹkan tán fi drive. Wọ́n láwọn kan wọ́n ní wọ́n support terrorism. Túmọ̀ ẹ̀ náà ni pé ìgbà tí wọ́n ń pariwo Palestine tán ń ṣèwọ́de wọ́n náà bá wọn ṣèwọ́de wọ́n náà kan ṣàdá wọ́n ṣàka ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀ wọ́n ní nídìí èyí àwọn kan overstay wọ́n ní nídìí èyí ẹgbẹ̀rún mẹ́fà àmọ́ iye àwọn ọmọ Nàìjíríà tí ó kàn àdúrà ni kó mọ̀ kan ọmọ Nàìjíríà torí nínú gbogbo àwọn student tán ń sọ yìí wọ́n ní 1.1 million mo ní 6,000 péré kò lè sọ ọmọ Nàìjíríà ń bẹ. Ṣùgbọ́n nínú ìròyìn mìíràn láti gbọ́ pé ìjọba Nàìjíríà náà wọ́n ní wọ́n tiẹ̀ fi wọn orílẹ̀-èdè US o wọ́n ní tẹ́ bá gbé wá làwọn ò gbé fún yín òṣùwọ̀n tẹ́ bá fi wọ́n láàfin wọ́n fún yín padà wọ́n lélẹ̀ ló dífá fún ọ̀rọ̀ pé kí àwọn èèyàn àwọn ọmọ Nàìjíríà tán bá fẹ́ lọ apply fún visa lẹ́yìn ìgbà tán ti reduce ọdún 5 sí oṣù 3 wípé kán tún mọ̀ fún àwọn ní social media handle wọn kán lè yẹ̀wò dáadáa bóyá ti ṣe ọ̀rọ̀ sọ sí orílẹ̀-èdè USA tàbí wọ́n ti sọ nǹkan kan tí ó dín USA kù tí wọ́n sọ̀rọ̀ bá USA wọ́n ní àwọn fẹ́ yẹ̀wò dáadáa ṣùgbọ́n Nàìjíríà náà ti wá ní àwọn náà ti bẹ̀rẹ̀ báyìí o pé ọmọ USA tí ó bá wá sí Nàìjíríà wọ́n ní ó sọ̀mìtì wọ́n ní sọ́mọ USA nìkan ni wọ́n ní USA nìkan ni o làwọn reciprocate ní ìsinyìí o wọ́n ní gbà fún múrí nílé òun náà ní gbà fún gbàdà lájò pé any country ntọ́ bá ṣe fáwọn làwọn náà ò ṣe fún wọn ní kò jù bẹ́ẹ̀ lọ pé àwọn ò palanti amọ́ kò sí wàhálà tẹ́ ẹ bá ní ẹ̀yẹ kìíní àwọn náà yẹ tí ń wò táwọn ọmọ yín wò tẹ́ ẹ bá sọ pé 3 months lẹ́ẹ̀fà wọn 3 months làwọn mọ̀ wọn fún ọmọ yẹn náà ló dà iye àwọn ọmọ USA tí bá ń wá Nàìjíríà kẹgbẹ́kẹgbẹ́ àwọn ọmọ Nàìjíríà tí ń lọ USA òun ni ó justify bóyá ìgbésẹ̀ Nàìjíríà bá mu. Ni wọ́n ní káfí tó yín létí wípé àwọn tó wà ní USA náà wọ́n ń dá wọn padà o bóyá voluntarily or involuntarily ara wọn lárákùnrin tó jẹ́ police ọlọ́pàá ni wọ́n ní àfibọ́n ṣe he wípé báyìí kásá báyìí káwòdì ọmọ Jamaica ní oúnjẹ bí ẹni pé ọmọ Jamaica rógò lọ́wọ́ Trump báyìí o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní voluntarily ló sọ fúnra ara rẹ̀ wípé kọjá kò mọ̀ ọ́ lọ ó sì ti bímọ sọ́hùn wọ́n ní ọmọ rẹ̀ lè dúró torí citizen lọ́mọ rẹ̀ ìwọ ìṣe citizen kí ló wá ṣe kí ló ṣẹlẹ̀ wọ́n ní bóyá òun náà ti ṣẹ̀ rí ó lè mi ò mọ owó tiẹ̀ tí wàá lè dandan báyìí o àwọn tí wàá lọ́n gan ń kìlọ̀ wípé ẹni tí ó bá wá sí USA ní ìsìn bóyá kó jẹ́ kí atẹ́gùn fẹ́lẹ̀ mú ní àwọn èèyàn travel náà ó depend lórí status oníkálukú lọ́rọ̀ kan arákùnrin sá ti voluntarily ó lóun ó padà sí Jamaica àwọn kan wá ní pé yóò tún jẹ́ kí ó yá padà fún láti padà wọlé ni wọ́n ní rán ni o wọ́n ní bó bá fi lè lọ bá ń 10 years yóò dúró 10 years mo ní ṣe lóòótọ́ bọ̀dà rẹ́mìrẹ́mì ṣé ibi tẹ́ ẹ bá dé rèé. ẹ já wá dé ọ̀dọ̀ Fubara ní ìpínlẹ̀ Rivers níbi tá a ti ń gbọ́ wípé oṣù kan péré ló kù tí wọ́n á fi kọrin olóòkágbòòká ọwọ́ àwédòfo fún Ibas tó jẹ́ sole administrator nípínlẹ̀ Rivers táàrẹ Tinubu yàn bẹ́ẹ̀ ní ìgbà tán declare state of emergency tí Fubara oní nǹkan sì máa padà sórí oyè ṣùgbọ́n tí Fubara bá padà síbẹ̀ wọ́n ní ṣé kò ní fi ṣèṣe yìí ṣe àwàdànù ṣé kò ní ba nǹkan jẹ́ fún Wike àti ààrẹ Tinubu àwọn olólùfẹ́ Fubara láwọn tí ń retí ọjọ́ yìí wípé àwọn ò lè dúró. With 1 month left before the expiration of the 6-month emergency rule in Rivers State, the camp of suspended governors Similai Fubara says it has begun the countdown to his expected return on September 18. Wọ́n ní òní ó padà sórí oyè. Wọ́n ní expectation of the governor's return are very high. Omasogunwa ló sọ bẹ́ẹ̀. Ó ní it has been doing wonderfully well as head of the Rivers State government. Several projects were ongoing, including multi-billion naira Port Harcourt Ring Road, which cuts across 6 local government areas. Wọ́n gbé oríyìn fún Ibas. One of the expectation is that these projects will be revived immediately so they don't suffer setbacks. Projects like the Ring Road, the Omoku Elele Road, tí Fubara bá ti padà dé bẹ́ẹ̀ wọ́n ló sì ṣe kò ṣe wọ́n ti parí ìjà wọ́n ní ó ti ń yà àwọn èèyàn lẹ́nu pé kí ló sì ń dá Fubara dúró ṣùgbọ́n wọ́n ní bí ìjọba ààrẹ Tinubu fẹ́ bọ́n kọ̀ wọ́n ní 6 months náà fi suspend yẹ wọ́n ní wọ́n tó bẹ́ẹ̀ kán expend wọ́n ní wọ́n wà tó bẹ́ẹ̀ kán extend yẹ lẹ́yìn tán ti parí ìjà mo ní ẹ mọ̀ wàrà tí olódòdó òfin yín dá ẹ̀wọ̀n ni wọ́n sì ń sọ fún wọn wípé ẹ̀wọ̀n náà sì ń pariwo léyìn lórí pé
àwọn ni wọ́n ń da àwọn lágbónú ní Kano tí wọ́n fààyè gba emir méjì, federal government wà lẹ́yìn kan, state wà lẹ́yìn kan. a ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ ti Ọọ̀ni of Ifẹ̀ àti ti Aláàfin of Ọ̀yọ́. ìjà proper lélẹ́yìí o, èèyàn kò tí ì ṣe é pẹ̀tù síyàn ẹ mọ́ dà irọ́. ọ̀rọ̀ tí Aláàfin sọ yìí ọ̀rọ̀ ọjà ni. so ẹ̀yin Aláàfin náà ẹ̀yin ọmọ Ifẹ̀ ẹjà, ẹ̀yin tọ̀yọ́ ẹ̀yin náà ẹjà, ẹ tún tọ́ síra yín lójú, ẹgbẹ́ omi ewúro sí yín lójú. ṣùgbọ́n ìjà tí èmi ń rẹ́kọ́mẹ́ǹdì kẹjà, ìjà ìfẹ́, kì í ṣàwàdà kì í ṣeré o, ìjà àfẹ́ ni o. ẹ máa ní ẹ mọ́ jà, irọ́ ní pa fún yín o. tẹ̀gbọ́n tàbúrò àmọ́ jà o, eyín àtẹnu àmọ́ jà o, ọkọ àtìyàwó àmọ́ jà o. ṣùgbọ́n irú ìjà tẹ́ ẹ jà tí yóò tún strengthen the cord of love oníkẹ́ẹ̀jẹ́ á jà o. àwọn kan ó gbè sí Ọ̀yọ́ lẹ́yìn, àwọn kan ó gbè sí Ọ̀ọ̀ni lẹ́yìn o. ìjà èmi mo jù ọ lọ o tó mi, ó sì ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, mọ́gbà sí mi ṣe mo ti dé. ìjà pé wọ́n lò lọ́wọ́ nínú pé wọ́n fẹ́ kán jọba lọ́yọ̀ọ́, wọ́n lò lọ́wọ́ ní oríṣiríṣi tá a gbọ́ ńgbà náà, wọ́n tún gbé sókè o. oríṣiríṣi wọ́n lé èèyàn kan lọ sálà ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, ìgbà tó dé ló kú, wọ́n tún gbogbo ọ̀rọ̀ yẹn gbé sókè o. àwọn agbọ̀rọ̀dùn orí ẹ̀rọ ayélujára àbí àwa agbọ̀rọ̀dùn, ó kàn ní bí oníkálukú ṣe ń gbádùn ni. rí ẹ mọ̀ wọ́n dáadáa o. oníkálukú ó tún ganu sí máìkì ní ìsìn, agbára ó tún mọ̀ gùn wọ́n pé yes, àwọn tí ó gbèsè ẹ̀yìn Ọọ̀ni wọ́n gbèsè wọn lẹ́yìn o. ṣùgbọ́n nínú gbogbo ìtàn tó oníkálukú wọn bá ń sọ, ẹ̀yin tèmi ni mo bá lọ́rọ̀ o. ẹ mọ̀ jẹ́ ká bá wọn jàjà afọ́jú àtolójú kan, ẹ jẹ́ ká jàjà ẹbí. ẹ ń bá parọ́ fún yín pé wọn ìjà nínú ẹbí irọ́ ni o, ẹ wọnú ẹbí tí yín, ẹ ìbáyàwó tí yín jà. bá mi Kẹ́hìndé Adébẹ̀rọ̀, ẹ̀yin àti mọ́mí ẹ̀ jà rí inú ilé. àwọn pásítọ̀ kan ní mo jáde wípé 25 years rèé táwọn àtìyàwó àwọn ti marry, àwọn ò táwọn síra wọn rí. they play ò ní ìbàjà, ẹ jà ẹ parí ẹ̀ ni. so wọ́n sì ní bàbá ń jà bí kákúkọ́, wọ́n jà bára wa jàjà wípé àní bára wa ṣe mọ́ o, yóò jà ilé ẹ̀rùn páwọn ọba méjèèjì wọ́n padà rẹ̀. so ẹ mọ̀ jẹ́ á fìrù fọ́nà, ẹ mọ̀ jẹ́ á dá iná ìdúbò ti yẹ lọ, ẹ jẹ́ á dá táìmù náà ni. mo ti sọ táìmù ìjà ni mi ó sọ̀rọ̀, mo ń sòtọ̀rọ̀ fún yín. bálá àfi ṣe gbé wá táìmù ìjà ni wọ́n sì fẹ́ fi sẹ́ẹ̀tì péèsì ni. mọ́ra wa ẹ mọ bẹ́ẹ̀ mi ṣe mọ́ sọ̀rọ̀, ẹ mọ báwọn kan ṣe mọ́ sọ̀rọ̀. so nídìí èyí àti sọ̀rọ̀sọ̀rọ̀ àti gbọ́rọ̀gbọ́rọ̀, rántí ẹni tí ó mọ̀rọ̀ sọ, sì mọ́ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́jú ọ̀lọ́ o. ẹ jẹ́ á jàjà ìwọ̀n ní ká mọ́ jà, ẹ jẹ́ á búra wa, èébú tá a búra wa tá a lè parí ni o, ìjà tá a jà tá a lè parí ni o, tó rà nídìí ara wa o. ẹ mọ́ fà wá sẹ́yìn nínú ìrìn àjò yìí o. ṣùgbọ́n báwa náà bá wa ń sọ fún yín pé ẹ mọ́ jà, ẹ fi ilẹ̀ ẹ gbójú, eléyìí ò ṣe é gbójú ń bẹ̀. this is the time ó máa ràn wá lọ́wọ́ láti mọ kí ni ìtàn sọ. ìjà yìí máa ràn wá lọ́wọ́, ó sì le díẹ̀ torí ọ̀nà tí Aláàfin gbé gbà ọ̀nà tó le ni, ohun tó le náà fi ránṣẹ́, yóò sì dún mọ́ mi. báwo Ọọ̀ni náà bá lè gbé lóhùn tó le, kò sí tó burú mẹ́. ṣùgbọ́n àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ó lé ní, kò le tó bẹ́ẹ̀ ni. ká ṣàmọ òtítọ́, kó ní kálukú sì mọ ìwọ̀n rẹ̀, kò jù bá náà lọ. àbí kí lẹ́ni mo sọ gbà ó dẹ̀ jẹ́ ká náà bẹ̀rẹ̀ ìjà wa ní ìsìn. ta ni ó fèsì mi? bá mi orí ọlọ́ọ̀rìsì ni ẹ ti sí mi. kọ́lọ́ ń ṣàánú wa. ẹ wo àwọn àtẹnu ń jà, it is time to fight. ẹ jẹ́ kán jà kán dàrú ká tún sà, ká sì mọ̀ dí òtítọ́, ká ròdòdó mú jáde kó ní kálukú mọ ààyè rẹ̀. àbúrò pàdé lọ́la, it is well with us yo. ìjà ń lọ offline and online. God bless us.